Ọdẹ mi kọ́ mi ò sọ ti wá tán lẹ́nu ọgbọ̀n ọgbà mi ò. Oyè! Ṣé o ti gbàgbé mi ni? Àbí ò yẹ kí ló ń pariwo? Bẹ́ẹ̀ bá kú lẹ́kùn. Bí ìsì fẹ́ wọ́n lójú yín, ìfẹ́ lẹ́yìn yín. Tó o bá ló fẹ́ wo àtisùn akàn mi, ó pẹ́ létí omi o. Nínú gbogbo abáwa ibò tó tóbi tóun, ìyìn tí kò sẹ́nì kankan tó dá tọmọ náà. Pẹ̀lú agbára tẹ́ ẹ nínú ìlú yìí, kí ló dé tẹ́ ẹ ṣe bá ìyá rẹ̀ sọ̀rọ̀ wípé kó sì mú bẹ́ẹ̀ kó fà lọ́ọ̀rẹ́ mi lọ́wọ́. Ìwúrú rẹ̀ ilé dẹbírú, ọlẹ́ dalẹ́rú. Ọ̀rọ̀ ti sẹ́nu yàdùá yàdùá. Ìyá rẹ̀ ti ṣubú lulẹ̀. Ìyá mi. Àìsàn sí ni. Ìyá mi. Ìyá mi o. Ìyá mi. Kí ló dé? Mo ń bínú sí ọ gan. Ẹ wo gbogbo nugbó mo ti rìn o. Kó o lọ́gọ́jì ọdún nínú igbó yìí, o lè mú nǹkan kan délé. Wọ́n bẹ̀ torí iná tó. Bí ìyá rẹ̀ ó kú kó kú. Kí ló dé tí ń dí wa lọ́wọ́ tiwa? Dákun mo yàn gẹ́mọ̀jẹ̀ ìyá mi ó kú. Ìtàkùnlẹ̀, ẹ parapọ̀, kẹ́ ẹ fún mi ní irúgbìn ilẹ̀ 3. Kí wàá ló kọ rẹ̀? Irúgbìn inú ilẹ̀ ni bí mo ṣe sọ. Iṣu ni wọ́n ń porúkọ rẹ̀. Iṣu. Bẹ́ẹ̀ ni iṣu lélẹ́yìí. Ìyá mi. Iṣu ni. Bẹ́ẹ̀ni kejì. Tí wọ́n mọ̀ pé ẹni ọba fẹ́ ni là á fẹ́ ni. Ẹbí bí ibò, èjì wọn fẹ́ o, ẹrù tí ìṣẹ̀ṣẹ̀ wọn mà ní ìdílé o. Ó yá lọ, kó o dé. Ó fẹ́ mi náà lórí ta mi. Ẹni tí ọba fábùkù, òní báwọn ọ̀rọ̀ ní àrífín. Ó dé àbùkù, ó dé yẹ̀yẹ́, ó dé ẹ̀sìn ló dáwọ́. Ó lè ta mọ́. Ìyá mi, mọ̀rí, ẹ̀dá mi ni ìyá bíi tí a. Ìyá mi. Dúró bẹ́ẹ̀! Kí ni mo wá ṣe fún ọ? Kí ni mo mí mọ ní ẹ̀mí ẹ̀gbọ́n rẹ? She's extremely beautiful. O fẹ́ fẹ́ afọ́jú. Mo fẹ́ fẹ́. Ó ní problem. Àbọ̀ òpó ní problem ṣá. Ẹ ní nǹkan kan mi tí mo tún lè bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, mo ní nǹkan mi tí mo lè fi ní. Àdúrà tí mo ní ẹ sí ẹ máa ṣe dáadáa. Ẹ tún wá fi àwẹ̀ kún. Mi ò máa bá tẹ̀yìn jáde mi ò máa. Tóun ti wèrè ara rẹ̀. Olóbólò fẹ́ sílé gẹ́gẹ́ bí aya o. Ara òyìn àti ń fẹ́ wèrè dáadáa náà. Tó sì ń ṣe dáa. Dákun, èmi ó sìn ọlọ́bi tó ti fẹ́ wèrè. Ọ̀rẹ́ mi, ọkọ wèrè. Wá sì tì mí ní. Mo bọ̀ wá mọ́ sí júlé wa láwà. Ọwọ́ kan àbọ̀. Ẹ̀mí kan 1.5. Ẹ̀mí méjì 3 mini. Tí mo sì fẹ́ fún un ní pankẹ́rẹ́ kú. Báyọ̀! Ìwọ́n imagine pé tó bá tẹ̀ wá gbé ewé yín yẹn sílé tó bá fẹ́ bọ́ ọ dáná ok ẹ máa fara yín tẹ̀tẹ̀ lọ síbi tí ẹ ti jọ dáná ní kitchen dáná. Bẹ́ẹ̀. Èmi ò fún wọn ní 7 days kankan, mo fún wọn ní 3 days. Báyọ̀! Nǹkan tí ń sọ fún ọ nù. Oníkálukú àbí tiẹ̀ lára ni. Ìwọ ń sọkún yín pé wò rẹ̀ ràn pa nísìn. Wo ẹnìkan náà ń gbé lọ́wọ́. Ṣé Wọ́n náà dà. Fọkàn wọ́ ni. ẹni tọ́mọbìnrin kò lọ́nà tó ń pélé Yorùbá jọkọ ẹni a sì jálẹ̀ ẹni. Láti bí ọjọ́ mẹ́ta tí mo ti wà nínú igbó yìí, n ò rẹ́ran pa, n ò rí eku pa, n ò rọ́kẹ̀rẹ́ pa, débi pé ń pàmàdò. Ọdẹ tí ò bá mọ iye ògún onífẹ̀ẹ́ tún ṣòfò dànù. Wọ́n ní tẹ́ta bá ṣe fógún ọdún, owó tá a bá ṣe fọ́gbọ̀n oṣù tí ò bá gbé ni tá a bá fi owó náà lẹ̀, wọ́n ní kò lè wọ̀. Bàbá mi, n ò ṣiṣẹ́ ọdẹ mọ́. Ìbọn yín ni. Ṣé bí wọ́n ní yeye ọmọ ní gbọmọ ìrùn kẹrẹ ní gbọmọ mìlá ìgbà ní kò yóò ṣe báwọn. Ìyàdùn, ohun awéré o. Kí ló kọ́ tó mi ṣe lọ́wọ́ yẹn? Ó yá bá mú. Ó sàmọ̀ pàwọ̀ tó fọ́ kò ṣeé fi jẹun. Bí a máa lọ ní a lọ sọ, ìwà àti talẹ̀jọ́ lọlé. Ọmọ náà, wàá máa lọ. Ó dà gan-an. Emu àmúyó lónìí. Ìwọ náà dà fẹ́ sọ́nà àwọn nǹkan tá a gbọ́dọ̀ dá kọnu. Àìlè ìjà ń dábàá mi ò dé yà yín.
orí rẹ̀ ọ̀dà. wọ́n ń ṣe ọ ní àbò òṣèré rẹ̀. èmi mo ṣe ra mi o. olólùfẹ́ mi o. olólù. bá mi bàbá mi. ìyá dùn dùgbàdùgbà tí mi lókè bọ́bẹ̀ já tó bẹ̀ já kan tó délé àbàìmọ̀ ká má kí ẹ kú ìdárò àdé lórí ọmọ. níbo lórí ọmọ wo. ẹ àánú mi o. ó ti délé. aṣíwájú tọ́jà bíi irú mi yìí nígbà tí mo sì gbọ́ wí onírú aṣọ mi lórí kan tọ́sẹ̀nu wọ́tọ́rú bíbá tó re. ẹ wo ẹgbẹ́ ọmọ yín jáde o tó gbé aládìẹ. ṣé ìgbópò nù ẹ wètè ìsàlẹ̀ bíi agolo rọ́ọ̀bù èmi ní bàbá òṣì tí o bá ní irú mi ń bàbá ó ti pé ọ kódà kọ́ ọmọ níyà kọ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ kọ́ ọmọ làbúrò kó ṣe pé irú mi nìkan lóní ó ti pé ọ fìlà bíi iná ńlá aláìníròònù kí ló ṣẹlẹ̀ kí ló dà yín pọ̀ ẹ̀rọjọ́. adìẹ títí wa ti ń sàbà lọ́wọ́ múlíkà sì mọ́ sí lè jí gbé. bẹ́ẹ̀ni kò mọ́ pàwọ́ níbi táwa láti rí. múlíkà jáde ẹ̀ ọmọ mi jáde ẹ̀ ayé pààrọ̀ ọmọ múlíkà ayé pààrọ̀ ọmọ múlíkà ọmọ tí ọba rọkọ̀ lọ́la ayé pààrọ̀ ọmọ múlíkà santa lóòlò mọ̀dáàbù múlíkà jáde ẹ̀ ẹ má lọ ẹ dúró bá wọn ẹ dúró onílẹ̀ rí mi tán. múlí tó bá ṣe pé mi mo bí ọ jáde wá ta bí bẹ́ẹ̀ kọ́ olùsí bẹ́ẹ̀ sì pákó kò gbólí báàgì tí lèmi èmi bẹ́ẹ̀ gé wẹ́wẹ́wẹ́ kò gbólí báàgì tí má dúró lágbè tó bá gbábí. mo rò pé rí yín burú ọjẹ́ mọ́kọ́ tẹ́ fi dènà dé ṣé ẹ rọ́wọ́ mi jáde wá náà. bá a múlí oṣù wo orí ẹ̀ burú ni ṣé wọ́n ló pè jáde ni. múlíkà bọ́kọ̀jú sí ọmọ kọ̀yìn sí ọ kílẹ̀ tó jí adìẹ aládìẹ. Bámúlí èmi ò jáde ẹ o èmi ò jáde ẹ ò ní mo yà lórí kí sì dá padà fún ọdún bá ti lò ó tán. ìgbò ló ya tánú sọ fún kótó di pé ó lọ lè ya. wọ́n náà ń parọ́ bó ṣe sẹ́nu gúgùn bí ẹnu ọ̀nà ilé abọ̀kì irọ́ ti fọ́ orí rẹ̀ ṣé bá sọ lẹ́ẹ̀kan pé adìẹ yín o ẹ̀yìn lé ọ wà ní ọmọ o ń lóyún lọ o ó ti yẹ òròmọdé ẹni ń bímọ lọ òkòònú. bàbá ẹbí léèrè sọmọ yá díẹ̀. wọ́n lọ́pọ̀lọ́ jòun lọ sórí bó ń ṣe rí bẹ́ẹ̀ sanu bí gbà wọ́n bá yá àgbàdo yìí òpònú orínú bí ayọ́nu eléyìí tó bá ní làákàyè ni sọ pé wọ́n gbẹ́jọ́ kalẹ̀ wọ́n wo bí wọ́n ṣe gbé kalẹ̀ sórí bẹ́ẹ̀ ṣe ń wo mílíkà ẹ̀ tẹ́ bá gbọ́ tí wọ́n bá ń kí pé ọmọ aládìyẹ ò fún un kò sì jí kò sì rà
Múlíká ló tójú ẹlẹ́dìyẹ kì í ná ọmọ onílárí. Bámúlí. Máa wá gbọ́ o, jẹ́ oríire ó pé o. Múlíká má sọ mi lẹ́nu o. A mọ̀ pé jẹ́jẹ́ mi wọ́n máa lọ ládùúgbò. Adìẹ yìí ọlọ́ọ̀yá ni. Tó o bá ti lò tán dá padà fáládìẹ o. Ìfẹ́ wàhálà o. Wọ́n jẹ́ wọ́n máa sọ̀rọ̀ mi kiri ládùúgbò o. Sọ mọ̀ pé jẹ́jẹ́ mi mọ̀ máa ń lọ. Torí ó pé o. Ń dá padà Bámúlí. Kọ́ ọ dá padà o. Àbí ẹ ka iye ìyẹ́ rẹ̀ bẹ́ẹ̀ torí tó bá dá padà bàbá ti fẹ́ pé ìyẹ́ rẹ̀ ò pé tètè lọ́ọ́ lò ó. wọ́n lọ́ọ́ lọ́ọ́ ká gbàgbọ́ wa. Bámúlí. Ẹbí mi ni ṣé bàbá máa bí mọ́tò yanjú ni ẹbí lùdùmọ̀ rẹ̀ ló fún mi. Ọmọ ya adìẹ lẹ́sùpọ̀ ọmọ ya adìẹ ìsọ̀rùn sílẹ̀ ọmọ òun ọlọ́run fi adìẹ rí adìẹ lásìkò ọ̀nà ya àbí kàn yín. láyé yìí náà bàbá jẹ́ tó tẹ́kìrì ẹran kan ṣé ẹ kó àmọ̀ sọ̀yẹ̀ lẹ́nu olùsíkò tí wọ́n náà ṣe ìlà adìẹ rí kọjá adìẹ náà jẹun. ìsọdún wàhálà kankan lórí ọ̀rọ̀ òròmọ adìẹ ẹlẹ́kùn bàbá wa jẹ́ ewúrẹ́ kọ́ ní lẹ́sùpọ̀ ya. Ọ̀lẹ́kọ̀. Ẹ̀gbọ́n mi. Ajadi. Ó lajẹ. Kí ló dé tó ọ̀fà jẹrin? Tí o sì. Ọmọ dájà yálẹ̀. Bọ́ọ̀lù. Ọmọ ará rẹ̀ sà. Ẹ̀gbọ́n mi. Ẹgbẹ́ pupa làbúrò. Fènìtẹ́kọ̀. Rukayat mi. Tó ṣe yí ìjẹ lọ́yìn. Ẹ̀gbọ́n mi. Bọ́ọ̀lù. Ṣé lára la bá yín? Àní o súnmọ́ yìí. Kí ló dé jókòó? Ìjókòó. Ẹ wo Rukky ni mo gbé wá lérò. Mo dúpẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbé Rukky fún mi láàyè náà ni mo dá padà wálé láàyè. Ìwé la ní kí Rukky ló kà. Rukky ò lọ kàwé rárá. Tẹ́ bá rí bí Rukky ṣe ń bà mí lójú jẹ́ lẹ́kọ̀ọ́. Mo sì dúpẹ́ mo dá Rukky padà wálé fún yín láàyè. Tẹ́ bá rí bí Rukky ṣe ń sọ ìbò lẹ́kọ̀ọ́. Torí púpọ̀ kan kọ́kọ́ mú ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ bu. She speak jargons. Kò gbọ́ ìbò rárá. Ọmọ dúpẹ́ Elédùmarè o. Ọmọ dúpẹ́ o. Èwo Àjàdí nígbà tó kọ́kọ́ ń sọ̀rọ̀ ọkọ́kọ́ bà mí lọ́kàn jẹ́. Ọmọ pa arábíàmọ ìpẹ́ ta mí arábíàmọ tí ń ta mí. Nígbà tó ní Rukky o kò fọkàn síwèé. Máa ń wò pé abagun ọmọ bàbá kẹ̀kẹ́ lẹ́yẹ ń kọrin. Nígbà ó wálé ó yọjú sí mi ó ní bẹ́ẹ̀ mi bá rí Rukky o bẹ́ẹ̀ mi bá rí bí sẹ́ ń fún èbó báyìí pé òun ọ̀mẹ́ni ọmọ ìwé jù ní òun àti báyẹ̀rò mo ní àmọ́ mi mọ̀ ìwé ju bírò lọ ebi tó bá sọ fún bírò pé ọkọ ní ọkọ jábàgún ròyìn rẹ̀ báyìí ó ròyìn rẹ̀ tì nígbà tó tún wá dé tó wá gbé wá ní jágọ́ọ̀sì ló mú bọ̀ nígbà jágọ́ọ̀sì ló mú bọ̀. jágọ́ọ̀sì mo mú bọ̀ bàbá mi nígbà mo mọ ìwé rí. Rukky ọmọ bàbá ẹ̀ Rukky ọmọ bàbá ẹ̀ ẹ̀gbọ́n mi Rukky bímọ tó kóródo. Èmi padà lọ sẹ́kọ̀ọ́ lálẹ́ yìí. Èmi bímọ tó kóródo. Rukky yóò kẹsàátì mọ́ bímọ tó kóródo. Mo bímọ tó kóródo. Èmi nìkan mo bímọ tó kóródo. Rukky yóò kẹsàátì mọ́ mo bímọ tó kóródo. Ọmọ mi ò kẹsàátì mọ́ mo bí Rukky yá mo bí Múlíká mo tó ṣe tọrọ mo tó ṣe yàngàn. Kúrì káàbọ̀ sórí ọmọ dáadáa wo Àjàdí so. ìbínú kádàrá mi ni bá mi. Àjàdí bá mi. ìbínú kádàrá mi ni. sọ́ọ̀tì rẹ̀ kọ́ ni. automatics wọ́n máa ń fún mi ní automatics nílé ìwé. wọ́n gbọ́dọ̀ mọ̀ fún ọ. ìgbé èmi ni mo mọ̀wé jù. wọ́n gbọ́dọ̀ mọ̀ fún ọ. èmi gan tí mo jẹ́ bàbá rẹ̀ èmi ò ṣepọ̀ ẹyọ kan rí o nígbà mo fi ń bẹ bí n bá ṣepọ̀ ọgbọ̀n ọyọ ìyàlẹ́jọ́ nù ni èmi ò ṣepọ̀ wẹ́rẹ́ ní ṣepọ̀ kéékèèké ipò rẹ́rẹ́rẹ́ báyìí lè mi ṣe. Àjàdí pẹ̀lẹ́tù ọlọ́run rìnrìn alẹ́ bọ́ọ̀ bá kọ́ wọ àwọn jospam tiẹ̀ bọ́ọ̀lù mo sì ní dá sí lẹ́sìn ni a máa dáwọ́ òun ò ní dá sí nìkan. fèlè lẹ́ o òun ò ní rònú o bóun ṣe ń lo gbèsè ayé tiẹ̀ nu o pé sọ ibi gbà wọn bá tọ́ gẹ̀dẹ̀ jọun aláìní láàka yóò sọ̀rọ̀ òun kó ni bí àwọn ẹ̀tẹ̀ ẹ̀fọ́ wọn mẹ́ni ọ̀fọ̀rùn jọnu bí kéèyàn ta pẹ́pẹ́ kórè bọ́un èjìká nù bí èjìká ní ṣọ́ọ̀bù wò sàárè bàbá ẹnu bàbá Àjàdí ibi ilé tí wọn kọ́ tán
inú ni bí ni bàbá rẹ̀ náà máa bínú mi ni torí pé èmi wọ́n máa wá àkọ́rọ̀ ọba sọ̀rọ̀ pálájì méjì ni máa bẹ ládùúgbò aláàjì kékeré àtàlájì àgbà bọ́yọ̀ bá ta kókó aláàjì àgbà ni ọ̀yàn ju ẹ̀ àmọ́ bọ́ bá dọ̀rọ̀ owó wọ́n gbé lọ pálájì kékeré wa ọ̀gbọ́n pé mi wọ́n máa pè nígbà mọ́ lọ́mọ tó lajú tó kàwé o ní làákàyè òkòrò tó sórí bí àná kúkú òkè ìyá rẹ lọ jẹ olè tó sẹ́rú bí sùn tí ó ń gi ó yí gbà sẹ́gbọ̀n rẹ sí ni èbó gbòógè ti jẹ wọn èmi ni mo gbé sónúlé mo fi máa tó kọ́rọ̀ dòdò sónúlé ẹ dákun kọ́mọ ọmọ ṣe èbó tó tún yẹ kéèyàn bínú kò sẹ́yìn wọn ò lè bínú bí wèrè lọ yọ lẹ́kọ̀ọ́ mọ́ olùsìmọ̀ bó náà ṣe rí olórí bíi blọọkù náà. Ráyè títí wa ìwọ tẹ́ńdẹ́tọ̀ fún màmá nìkà sọ́tẹ́nu ẹ. tẹ́gbọ̀n mi bá ṣèbó bínú tán. mo mọ̀ ríre o sẹ́mi náà lẹ wá bá ń lé èmi lẹ wá bá ń lé ọkọ mi ẹ mọ̀ tí ẹ bàjẹ́. tí mo bá ní kí bàbá múlíkà fún mi lọ́wọ́ wọ́n ní kò sí ẹ fún mi lọ́wọ́ kò sí eléyìí bú tán kọ́ fún ni ó yá. kí ló dé tó jẹ́ kí bàbá múlíkà ráyè rí tiwa. ẹ mọ̀ tí ẹ bàjẹ́ o sẹ́mi mo kọ́ bàbá yín lápò ni tẹ wá ká mi mọ́lẹ̀ ọkọ mi. ìwọ lọkọ lọ wọn bàbá títí wá kì í. kí n lẹ́ni tí mo wá ṣe tẹ́nì kò ṣe rí. ọlọ́kọ̀ ò jẹ́ bàbá mú kí mo ṣe dání kò ṣe rí ní kí lẹ́wà ṣe fún mi. ọlọ́kọ̀ lẹ́wà náà ní. ẹ wọ gbọ́ mi o. ẹ wọ jẹ́ kí bàbá múlíkà kó ráyè gbọ́ títí wá. tí mo bá tún bẹ̀rẹ̀ wọ́ lọ́wọ́ bàbá múlíkà tí bàbá múlíkà bá fún mi lọ́wọ́ ọ́ ní tí ṣe fún ẹ̀gbọ́n mi. ẹ̀gbọ́n mi. táwọn ẹlẹ́rìí burúkú yọ iná lọ́dún. kí mo wá ṣe fún yín. ìyá máa jẹ mí o. ìyá jẹ mí o. ìyá jẹ mí o. Rukky, Múlíkà, ẹgbọ́n kí nìyẹn ẹlẹ́jà sí tẹ́ ẹ fi sọ́ di tòló tẹ́lẹ̀ lárúgbà. nígbà tí ò jẹ́ kí bàbá Rukky ráyè ìrojú ráyè títí wa mọ́ ó sì lọ bá wí. ẹ bá ní ẹ máa lù fúnra yín. you occupy a car is the owner risk. dákun kí n túmọ̀ ètò wíwù. torí pé kí ni bí ojú bá ń ṣe pin báyìí àmọ́ ń yọ ká fi hàn ojú. ojú ìyá ẹlẹ́jà ń ṣe pinnu ẹ wá ń yọ ẹ fi hàn fún rẹ. bẹ́ẹ̀ ni bàbá. ọ̀dà Múlíkà bóun tiẹ̀ ti jẹ́. balẹ̀ sẹ́rí bá mi bá Múlíkà tí mo bá béèrè owó lọ́wọ́ bá Múlíkà yóò ní òsì ìbéèrè owó yóò ní òsì ìbéèrè owó yóò ní òsì ìwọ lè kọ́ fún yẹn lẹ́jà. láti mọ́ fẹnu gbá mi lẹ́nu. ṣé ẹ mọ ẹyẹ tí máa jẹ yìí ẹ mọ tẹnu rẹ máa rí sọọtì báyìí ẹ wọ ẹnu ọmọ yìí ẹ rí pẹnu rẹ rí sọọtì bí ẹnu ẹyẹ tí ń jẹ yìí tí ẹ bá wá ṣe ìbàjẹ́ wà á nà tún á nà ó sì ṣe mi ẹyẹ yóò bá fúrò yàrá jà ẹ èmi jẹgbẹ yẹ pẹ̀lẹ́ tọwọ́ ẹ o iwájú baálẹ̀ lọ wà ọ̀dà ṣé ń gbà tó wá rí bá ń sọ yẹ kẹ́ ẹ mú òfin lọ́wọ́ fúnra ara yín. a police director is domestic animal. torí pé mo súnmọ́ àwọn agbófinró dáadáa mo súnmọ́ wọn pẹ́kípẹ́kí mo sì tún lọ léèwé wọn. nígbà náà wà nǹkan mo bẹ́ẹ̀ lọ ìmọ̀ nígbà náà kọjá wá bí iná lù yóò níyà ẹ sì náà ìfẹ́ dàgbà ẹ mọ̀ pé iná ò dàgbà ńjọ́ kan o. èkó àwọn tó sọ pé ní òun ti dé nísìn ṣe òun òwú wà dáadáa lọ́hùn àbí bó ti lè èkó náà rè ńgbà náà lọ́hùn àmọ́ nǹkan lọ́gbọ̀dé tàtàyà yìí àbí òun ọ̀gbọ́kọ́lọ́kọ ẹja kìlọ̀ fún ọmọ bàbá lálùbáríkà kan wà tí wọ́n fi lálùbáríkà ẹni tí ọmọ tó bá kú re kó wùwà re. baálẹ̀ kíní kan sọ sọ́kàn tèmi o wàdùwàdù táwọn Rukky fi kún ni iye ẹlẹ́jà náà ṣe ti ọ̀dà. baálẹ̀
ọ̀rọ̀ kan náà lọ tó ń sọ lẹ́nu yìí aláwọn ọmọ ṣe ń tí ọ̀dà ẹja bá wọn bí. ọkọ ìlú. kẹ ẹ pẹ́ lórí àpèrè Elédùà ó jẹ́ kẹ ẹ pẹ́ ẹ ráwọn wọ̀nyí tán wà ń kalẹ̀ yìí ohun tí wọ́n ṣe ọ̀dà lóòótọ́ ṣùgbọ́n tá a bá ní àtúnwò ń dàkejì lọ́dọ̀ mi níyìn o ńgbà tí ń sọ̀rọ̀ ó kàwé ó sún èbó ó sì tú fún wa ó ní òun pẹ̀lú àwọn agbófinró wọn àwọn jọ ṣe pọ̀ ni kódà iléèwé wọn lòun lọ tó já sí pé yóò ti mọ gbogbo ohun tí àwọn agbófinró máa ń ṣe bàbá wa fìrú wọn ṣe aláàbòlú nílùú wa yìí ìlú wa ó dà yóò dùn ọmọ yìí ó kàwé ògo tí a lélẹ̀ gẹ́gẹ́ lọ́dọ̀ tèmi o. ọ̀dà. bàbá àá fàwọn eléyìí ìṣàlábò nígbà tá a láwọn ọlọ́dẹ tá a sì láwọn àmọ̀tẹ́kùn. ẹ̀yin olóyè ọ̀rọ̀ ọmọ yìí ó ti di ọ̀dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ iṣó tá a so sí ní lẹ́nu tá a tún buyọ̀ sí ṣé ẹ mọ̀ pé iṣó nìyí kò ṣeé pánlá iyọ̀ sì ní kò ṣeé tú dànù ọ̀rọ̀ wọ́n ṣe tí ọ̀dà lóòótọ́ torí lábẹ́ òfin kò yẹ kí wọ́n mú ìdájọ́ ọwọ́ fúnra ara wọn ẹni tí a lọ́ọ́ bá wí ìdájọ́ ọwọ́ nù á sì gbọ́dọ̀ fààyè gbárù ẹ̀ ṣùgbọ́n lẹ́ẹ̀kejì ni pé ẹ rí i pé mo kọ àmọ́ lápẹ̀rẹ̀ wọ́n sì ní ètò ìsàlẹ̀ kò gùn bíi kátà ń kókó tá a bá ń sọ̀rọ̀ ká máa fa kò mú òkun yọ ni kò mú òkun nú ọ̀rọ̀ yìí ni wípé ọmọ yìí ń sọ fún wa wípé òun relé ẹ̀kọ́ àwọn agbófinró ilé ẹ̀kọ́ àwọn ọlọ́pàá ṣẹ́ẹ̀sì mọ̀ pé ọlọ́pàá ní ìjọba ni wọ́n ìjọba sì lọ́láàbò báwọn ìjọba bá wà ń sáàbò tọmọ ẹ̀ sì ti tọ́lọ̀ ti kẹ́ wa nígbà tó wà lẹ́kọ̀ọ́ tó ti lọ ilé ẹ̀kọ́ wọn ṣe mọ̀ pé ó wúlò fún wa ẹ bá jẹ́ gbìyànjú ẹ̀ wò gẹ́gẹ́ bí èsà ti wí ká fi ọmọ yìí ṣe lórí aláàbò èyàn Rùkí ká fi so lórí aláàbò ṣe eré yìí pẹlẹbẹ nù tẹnu ẹgbẹ́ yìí tọ́dà bí ìpékeré ọ̀nà bí ìwọ ti wá lẹ́kọ̀ọ́ àdúgbò wo ni ìpékeré rẹ̀ máa gbẹ ní ẹ máa gbẹ. láti kiri náà ní ìpékeré ti ń gbẹ. èyí tọ́gbẹ yìí tọ́gbẹ tí ò lómi kankan láàrin kò sí májẹ́májẹ́ kan lára wèrè òmíwò Rùkíyá gbogbo ìlú mòye ṣé ẹ ti faramọ́ ká ṣe bẹ́ẹ̀ ṣe ká ṣe bẹ́ẹ̀ ìyálóde sí àdánwò. báwo náà ló bí yọ ọ̀kẹ́ rẹ̀. ó ti dà Rùkí sọmọ wájú báyìí sódì ó tó bá látòní lọ àfi ọ̀sẹ̀ olórí aláàbò ìlú yìí. his physicist. kí ètò mi. mo fara mọ́ ọ̀dà ẹ wò mí. bàbá. glucose. nbí ìlú bá lọ lórí ìlú kọ́kọ́ lọ. tata lọlọdẹ ta láwọn àmọ̀tẹ́kùn. a nílò ọlọ́pàá a nílò ẹni tí ọmọ fẹ ìbò ńláńlá ní bẹlẹ nu ọmọdé yìí wò mí wò glucose. kárọ̀lì bàbá. sọ fún alágogo ni mo ní kó lu agogo káàkiri ìlú kó sọ fún gbogbo ìlú pétọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ o tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́ o tẹ́ ẹ̀ sì fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá o kí wọ́n máa lọ rí Rùkí o Rùkí ti dé olórí aláàbò Rùkí wọ́n máa wá bọ̀ àwọn ọ̀dọ́ rẹ̀ àwọn tó bá ti wá àwọn tó bá dáa bí rẹ tó níwà tó ṣe dáadáa a ní ọgbà o kó o sì máa mójútó wọn lóòrèkóòrè má jẹ́ gbọ́ burúkú kan pẹ̀lú yín o tí n bá gbọ́ burúkú kan pẹ̀lú yín ẹni ó ṣe àfẹ́rí fáyán yóò ṣe àrìnàkò fàdíẹ̀ o. káwọn ọmọ wa lè bó káwọn ọmọ wa lè bó so káwọn náà gbọ́ bíi tiẹ̀ báyìí. balùwẹ̀ tó lóhùn ó dòdò. ó lè dòdò. ó dúdú báyìí ní òsì. ó tiẹ̀ lè dòdò. ó dúdú báyìí ní òsì. kí là ń bá ká tá a sọ ọmọ bára ká. kò tiẹ̀ jẹ́ mi. ẹ ọ wà á mọ̀ tí ń yà mí. ọ̀rọ̀ Rùkí yà mí. ọ ìwọ nìkan kan bí ṣe ń yà mí lẹ́nu ní fìlà sí níbi tẹ́rẹ́rẹ́. àbí Rùkí náà kọ́ ayé Rùkí ó yòrò bí àbẹ̀là. ọmọdé ayé rẹ ti ń dá. yóò yòrò. ayé rẹ ti ń dá. ó dà mi tán ngbà tó tẹ kó dé kí wọ́n fi jẹ. ìgbà tó Èkó dé wọ́n fi jò lórí ọlọ́pàá. a fi jò lórí ọlọ́pàá ọwọ́ pé ò ní dáa fún un. Rùkí tó jẹ́ pé ńgbà tá à ń bẹ́ léèwé. sáà mọ̀ pé ilẹ̀ gbèsè ayé Rùkí ni. Rùkí ò mọ̀ kankan. ibo lọ ọmọ kankan ibi táwa tèmi ẹ kàwé dé mo kàwé mo kó lójú ṣúgà mo kó nínú àtẹ̀rẹ́tẹ̀rẹ́ tó fi là pupa sí láàrin. Rùkí ọ̀kan kankan. mo kàwé o n bí ẹ ń wò mí yìí ọmọ. It's a counting book for me. Yes, it's a goal for the book and together. No body in my body.
sórí èmi àti ẹ ìwọ náà mọ̀ ṣùgbọ́n ayé Rukky ayé rẹ̀ wá rún báyìí sọ ọmọ ìgbésẹ̀ ayé rẹ̀ ni nígbà tó fi bẹ̀rẹ̀ ni ọmọ ìyá àwọn tíṣà tí wọ́n kárùn tààrà. nílò gbogbo ẹnu ọmọ ọgbà mọ̀mọ́ mi ẹ pàdé mọ̀mọ́ mi ẹ jókòó dáadáa lọ mọ́. akọ ni ó fi sọ ọ̀rẹ́ mi ń jọ ọ lójú. lọ́nà wo. bọ́ tí ń wò mí mo ti dé Èkó. kí ló sọ. sọ́ọ̀mọ̀ pé ológun ọ̀gá ọlọ́pàá. kò tó sọ tẹ́lẹ̀. ọmọ pé ológun lọ̀gá ọlọ́pàá. bẹ́ẹ̀ni. ń lọ do ológun. níbo. ń padà lè kó ni èmi náà lè kó. àtijọ́ lọ. ebi mi rẹ ni láti lè. àtijọ́ lè kọ́ ni. bàbá wa dé. sáwọn sọmọgbèrè ọmọ àbọ̀. kò ní dáa fún sọmọgbèrè kò ní dáa fún Rukky. má ti ṣe pé. mo ti ṣe pé inú ti bí mi. àti dolórí ológun káyì. ní sùúrù àti dolórí ológun torí tí mímí lè kó tí mo bá ti lè débè ṣe máa rìn ní ìmọ̀ rìn ní ológun ni. ṣe bá a kan léwe bàtà rí aró kó ká mo ti lè kó bàtà rí aró kó ká. Lálejò omidanlé tí kò níṣẹ́ ọ̀dọ́ tó nìkan ṣe balẹ̀ ni pé kí n wí pé iṣẹ́ ti wà ní fún yín o. dúró tó bá jẹ́ ẹ̀pá gbọ́ àgbààgbà ọgbọ́n tó wí irúṣẹ́ wo gangan la fẹ́ mọ̀ sí. kò yé mi o. balẹ̀ ni wípé kí n sọ fún yín pé iṣẹ́ agbófinró kí oníkálukú yín kẹ́ máa lọ fi orúkọ lẹ̀ lọ́dọ̀ Rukky. iṣẹ́ agbófinró. ṣé mo wíwé àbí mo wíwé. iṣẹ́ agbófinró àbí iṣẹ́ agbófinró. ẹni sùúrù mo ti mọ̀ fẹ́ gbọ́n mi Rukky tí ẹ̀gbọ́n mi bá dé eríko yìí tán bí ṣe mọ̀ sí. múlí káńkákò ọ̀tọ̀ ni múlí ọ̀tọ̀ ni káàtì abọ́lẹ́gbòjò kan. òun náà kọ ẹni bá rẹ̀ bá ti wà lára rẹ̀ bí sí máa ń rí. orí yìí ti bú orí wọ èmi tí ẹ̀gbọ́n mi bá dérí ipò ìtàn ìwọ náà kọ tì mọ́lẹ̀. ó sórí èmi tèmi o fẹ̀kàntẹ́lẹ̀ iṣẹ́ agbófinró wù mí sí rárá sórí kí n lo kí n jí kí n lóko kí n sì darí wálé mi kí n sinmi kí n fẹ̀dọ̀ lórí òróró owó tẹ́ mi lọ́rùn ju kí níwọ̀n wọn máa ń ṣe yẹsà lórí ibú kan lọ èmi ò ṣe yẹsà lábẹ́ mi kí n sọ. ọ̀lẹ́ńdọ̀ làmú irú èmi tójúbọlé yìí tójúbọlé mọ bí ọbẹ̀ gbé dùn yẹn lọ fún kọ́lẹ̀ lọ́dọ̀ rù. àjọ sọlọ́pàá òní gbéraga ní dàwọn eléyìí náà. sẹ́rí ká mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ léyìí tán ló dénú lu wa yìí iṣẹ́ agbófinró ti bá bẹ̀rẹ̀ rẹ̀ báyìí ní mọ̀ ṣe báyìí ọ̀gbọ́ yọ wá yẹmí tó bẹ̀ gẹ́. kó rí ibú padà sẹ́yìn lémi o èmi ò lè ṣe ọmọ ọ̀dọ̀ Rukky kankan agbófinró kọ́ agbófinró ni tí ọmọ wa gùn wá gàràràrà èmi kọ́. kákùngbẹ́nu sọ̀rùn ṣeré mi o èmi ní tèmi o ẹni Ọlọ́run bá gbà fún ẹ jẹ́ ká gbà fún. ẹ kọ́ ní ibú kájà ẹjọ́ kọ́ ní ibú. yóò bá ń dà fún. ọjọ́ sí agbófinró tí Rukky gbére yóò gbà fún mi tí n bá bẹ̀rẹ̀ rẹ̀. ọ̀rẹ́ wa ǹjẹ́ o ti rẹ́ni tí ń tàn nínú ìlú wa pèsè yìí yọ kò yẹ ọ padà sókè odò kó lọ múlẹ̀ níbi tí bàbá wa filẹ̀ sí. gba ọlọgbà sí babaláwo. lọ́wọ́ mi náà nu o ò mọ gbọ́ ni ọ̀rẹ́ wa. ojú kí ni ìwọ náà fi wò ó. ojú inú ni àwọn àgbọ̀nà lé ojú inú lè jò ń lò. wọ́n wá jẹ́ bí ejò. mọ́lá náà fún mi. ojú inú kọ́ ojú ìta ni. ọ̀rẹ́ wa ó tọrọ ni. fi kalẹ̀ ní tó bá wù ní ojú ṣe ọ̀rẹ́ mi. ọlọ́ọ̀kùnkùn ní fi àṣẹ sí. èrò kò lọ́ọ́ pẹ́ sí. bẹ́ẹ̀ni èmi àlọ́wọ́ adẹ́mu àtẹ́lẹwọ́ nìkan tán níjẹ. èmi ẹni sẹ́mi ju kí n dẹ́mu kí n tẹ́mu èmi mú mọ iye mò ń rí inú ẹ̀ mú wò ó lè fún ẹ̀ mú mi sẹ́rẹ̀ èmi ẹ̀dẹ́ sẹ́ yẹ sàkẹ́kẹ́. orí tó ṣe rí orí dàgẹ̀nẹ̀ ara. àwọn dàgẹ̀nẹ̀ ara lẹ̀ sórí bí wọn ò ṣe dúró tí n rò tó ń kálukú sọ tiẹ̀ wọn èmi ti ronú lọ ní o sórí èmi yìí ọmọ pé kò sí ẹlẹ́ àgọ́ lèmi bí mo ṣe wà tí ń lọ yìí
ìlọ̀fọkọ́lẹ̀ ni nítorí pé kí ni mo fẹ́ tètè débẹ̀ ọmọ tí n bá ti débẹ̀ pa èmi ní kọ́kọ́ mú nọ́mbà káwọn èèyàn tó mú àkọ́kọ́ ẹ̀kejì kí ti wà ní àkọ́kọ́ àbẹ́ ẹ̀kejì ẹ̀gbẹ́ lọ́wọ́ fẹ́ gbéṣẹ́ àjọmọ̀ gbowó ni. ẹni àkọ́kọ́ ẹ wá ń bí iṣẹ́ rí àtìgbà iṣẹ́ ṣe kú bẹ́ẹ̀ ni mo ti mọ̀ pé ẹ nílá ká ìpéèpè ẹ dákun tẹ bá lọ jẹ́ ní àkọ́kọ́ lọ́dọ̀ òkì yóò àmọ́ dà yín káàkiri. bẹ́ẹ̀ ni gbọ́ tí ó bá kó gbogbo ìdílé yín mọ́ tí wọ́n ti yín mọ́ gbọ̀ngàn gbà ọwọ́ Rukky kọ́kọ́rọ́ wa. ọmọ yìí ò ní kú wọ́n ṣe tì dílé àbí kébí náà sì lọ gba kíní tán ni wọ́n ń gbà yìí. wo àjọsọ ọlọ́pàá ọ̀nà. kí ló kọ rẹ. Àdùkẹ́ Bílíámínù ló kọ mi. Àdùkẹ́ Bílíámínù. kí ló kọ ẹ. Àdùnní. Àdùnní kíni. Àdùnní là ń bẹ̀. Àdùnní là ń bẹ̀. kí lorúkọ rẹ. Àríkẹ́ Gbọ́mọ̀ọ́kè. gbé. Àríkẹ́ Gbọ́mọ̀ọ́kè. ẹ ti rí nǹkan kan. èmi náà nù. ṣé ẹ ti kọ́. Àríkẹ́ Gbọ́mọ̀ọ́kè. ẹ ti rí o Gbọ́mọ̀ọ́kè. Àyìnkẹ́ ọmọ bàbá ń kẹ̀kẹ́. ẹrù rẹ̀ pọ̀ ó tún dìtẹ́. dábàá ìtàwọn òbíṣẹ́ wa yìí pọ̀. kí ló kọ rẹ. Àyìnkẹ́ ọmọ bàbá ń kẹ̀kẹ́. Àyìnkẹ́ ọmọ bàbá ń kẹ́. kẹ̀kẹ́ wọn máa fi ń gbé ẹ̀rí tẹ́rù rẹ̀ pọ̀ sẹ́yìn ni kẹ̀kẹ́ ni àwa ni. mo lápá ẹ̀rí. kí ló kọ ẹ. kò mú rọ́. kò mú rọ́ ẹ kọ̀kọ̀kọ̀ kò ẹ wà fi mú ẹ wà fi rọ̀ parí ẹ. kò mú. èrò èmi ọ̀kàwé ẹ kàn ní wọn kọ́ ni èmi ọ̀lọ́lẹ́wé. kọjá mo ti kọ́. sóhun lókùn tó yìí. ló parí ìwé o. rí pé wò ga táwọn tó wà yàn yìí ọ lè ríṣẹ́ kò síṣẹ́ rẹ̀ yàn yìí. ọmọ dúpẹ́ o dúpẹ́ o kí tèmi lọ yẹn kí. ọyàn ọmọ ọlọlé ọlọlé. ìwà náà sì jáde lọ. ẹjọ́ gbàgbé. Àjọkẹ́ ló kọ mi. Àjọkẹ́ kí ni. Àjọkẹ́ ọmọ bàbá ń kẹ̀kẹ́. ẹ kóra yín wá láti lè nì. ọmọ yìí. gbogbo bọ́ bẹ́ẹ̀. Aromanito Jeda Wasas. Aromanito Jeda Wasas. Ó kéwèé díẹ̀. Ó kéwèé. Kí ló kọ rẹ? Àkànní onítọ́rọ́. Kíre. Wàhálà wọn. Yóò tó ṣòkòtò ní. Gọ́wọ́ lù bọ́. Wá bí bọ́ síbẹ̀ nǹkan kó kọ̀ rẹ náà. Kí ló kọ ẹ? Àkànwó kí ni? Àkànwó ọmọ Àjàní. Àkànwó ọmọ Àjàní. Kọ́lù sayẹ̀. Kí ló dé? Ìwọ lọ ga jù gbogbo ilẹ̀ yìí ni. Mo belédùmarè fún ni. Pé kí n máa gùn lọ. Ọmọ ògùn lọ iná ni oníjọ lè rí sẹ́yìn àyè. Wo láti lè wò wọ́n. Alóga tó wọn. Kò sí. Kò sí dájú ló pé àwọn tó wà yàn. Ó dájú ló pé òun lè ṣiṣẹ́ yìí. Ọlọ́run kan ló ṣẹ̀dá rẹ̀. Omúlérò máa já lé. Ọ̀nà yín lọ. Dábàá ìlú. Jáde yín lọ. Ọ̀nà lè yín rè. So sí ọ̀nà bílíọ̀nù lè yín ni. So sí èrè. Àgbàgbọ́. Kò sẹ́gbà. Torí àyà mi. Kí ló wà? Nǹkan tí mo kọ́ bẹ́ẹ̀ kì í ṣe nǹkan kékeré kò sẹ́gbà.
ṣé ìlú burúkú tó máa tẹ́tẹ̀ kú. ìwọ ti tiẹ̀ gbogbo ibi tí mo bá lọ mo fẹ́ mọ rí ọ lẹ́yìn. èmi ẹ bá mi dúpẹ́ wọ́n ti bí ẹ bá mi dúpẹ́ o. mo fẹ́ mi. ẹ dúró déédéé. ẹ̀wù kẹ́ bí ẹni tó jẹ gbèsè. ẹ ṣàyàtá ń dí. gbẹ́sẹ̀ sókè. gbẹ́sẹ̀ sókè. gbẹ́sẹ̀ sókè. ẹ̀gbẹ́sẹ̀ méjèèjì. láì wa kẹ̀kẹ́. tí ará ọjà bá ń gbé ẹran lọ́jà tí ò bá níwèé ẹ gbà á. adìẹ tí ò níwèé ẹ mú un. ṣé tí mo mọ̀ ṣe jù láyé mi nù ọlọ́run. ìyàwó àti ọkọ tí wọ́n bá fẹ́ bára wọn lò pọ̀ tí wọ́n sọ fún wa ẹ mú wọn. ayé Samuel ti bàjẹ́. bí baálẹ̀ ń gbẹ́ran lọ́jà tí ò níwèé ẹ mú un. Baálẹ̀ is high. bẹ́ẹ̀ni. àwọn agbé èbó ni. gbogbo èbó. kí ni sàn gbà tó wúlò ẹ̀. gbogbo yín mo ti pe aráàlú Èkó kí wọ́n bá wa kó aṣọ wá àti àwọn òòlò tí a mọ̀ lò. aṣọ tí yín gbúdọ̀ yàtọ̀ sí ti ìgbára dé báyìí. ẹ sì ní ọ̀pá amòfin mo ti ṣètò rẹ̀ láti ìlú Èkó kí ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́. ìyá wa o. yálà ìyá rẹ̀ ta ni ìyá rẹ̀. mọ́mí. ẹ dákun mà kí ni lápàtà ni bẹ́ẹ̀ni tuntun. sọtọ́ sọjá gbọ́rọ̀. ṣe rí tèmi tiẹ̀ fẹ́ béèrè tèmi èmi ní kémi ó béèrè lọ́wọ́ yín pé tá a bá fẹ́ pè yín o káwọn máa ṣe yẹsùn mà àǹtí màmá ẹ dá lẹ́yìn Rukky tí gbogbo àwa ti mọ̀ pé Rukky lẹ̀ ń jẹ kí ni ká tún máa fi sí. ọ́físà Rukky. Come fi sí sí ọ́físà Rukky. ọ́físà Rukky. tójú wọlé padà ní ìjọba. wọ́n ní kẹ́mi ojú àjọ wà ní. ọ́físà Rukky ẹ̀kọ́ yìí tó èmi ti gbọ́ yìí mọ̀mọ́ dúpẹ́ o ayé mi padà dá ẹ tún gbélé yìí náà wá. Yes! Tí bẹ́ẹ̀ mi náà wọ́n tètè nù. Ó dẹ̀. bó yẹ wò gbèsè ayé mi ọ̀kan bá bí ni ọ́ ọ̀sẹ̀ ẹgbẹ́ ẹgbọ́n ṣùṣù inú tèmi máa ń dùn ni bí mo bá kúkú bí ọtọ́ yọ lórí ibú kí n kúkú ní ṣọ́ọ̀ṣì ní ìgbà kámú náà ni ṣé kọ́sọ́ lọ́n lọ́rùn ni ẹ dákun tìrì bú wọn mo ní tí wọ́n gbọ́ lọ́n lọ àìmọye àwọn gómìnà tí wọ́n máa pẹ́ irú bàbá Rukiyat yìí o táwọn ó sì ní bàbá tí ì sì gbà ìràṣẹ́ mi wọn wọ́n dùn mí wá dùn pé wọ́n fọmọ mi jẹ́ area commander wọ́n fọmọ mi jẹ́ area commander èmi náà wà fọkọ rẹ̀ yan gàn káàkiri ojú bọ́lá ṣe dání èétí ni bí ìbá bímọ tó jẹ́ gómìnà tí mo bí ọmọ tó jẹ́ area commander sẹ́yìn náà tó dúpẹ́ lé lórí Rukiyat má tọ́ bọ̀ lẹ́nu o Rukky bá bá tọ́ bọ̀ lẹ́nu ń gé ọjẹ́ o ń gé ọjẹ́. èyìnbó ní vampire is a totanic eye. ṣé ìsọ fún ọgbẹ́ ọmọ ìfẹ̀jọ́ mi ṣe èbó mọ́ ẹni ọmọ ìfẹ̀jọ́ méje kí ìbọn dá sọ́dọ̀ mi rẹ̀. ojú ò bá tì yín ojú ń tì mí gbogbo wa táwọn ò tẹ́ mi lọ́rùn nígboro. mi ń dojú tí ọ. bẹ́ẹ̀ ni bá mi. ń lọ fọ èbó ràgàjì sọ́wọ́n pọ̀ tó sọ èbó kan ní ìsìn ìwọ ń fọ èbó ọ̀nsá lórí ọ̀rọ̀ mi Rukiyat ò fọ èbó lórí ọ̀rọ̀ mi. bá mi. ó fọ èbó Rukky bàbá mi Àlàmúsà aláwọ̀ ọmọ agbájé ayé ọ̀run rẹ̀ tẹ́ẹ̀kùnrin èsèbó lójú rẹ̀ bí mo ṣe káàtì búùkù tó Rukiyat ọmọ ìjọ ọmọ lẹ́ẹ̀ lè fọmọ wọ́ ọmọ Rukiyat mẹ́fẹ̀ẹ́jọ́ mi sun èbó mọ́ mẹ́fẹ̀ẹ́jọ́ mi sun èbó mọ́ èmi bàbá tí wọ́n mú yẹn gàn láwùjọ kò sí wàhálà máa fọ́ máa fọ́ tó bá fọ́ tọkọ lọ sá. bàmú ní ọmọ mú ẹ kú jòkó àti mi ẹni tí mo rí ẹ rí. ta ló rí olórí burúkú ọmọ àti mi ẹni tí mo rí ẹ rí. kí ta ló rí wèrè ta ló rí. èyí tí mo rí ẹ rí. ẹni burúkú kí ló rí. bámúlí àti mi ọ̀rẹ́ yàwó ẹ̀rọ ti dé. ọ̀dà ni mo lọ wà. kájọ bọ́ lọ. oya ọjà bámúlí àwọ̀ ẹ̀rọ ti dé. sọ̀rọ̀ pọ́lọ̀ ló ní tètè ṣe family planning bí wọ́n wá tún bímọ mí lẹ́yìn àwọn eléyìí àfi kéèyàn ò fi ṣe period tí ẹ bá sọ mọ́ àyà mi lẹ́mú lọ́pọ̀ mú tí wọ́n ti ẹ̀ mú lọ́dọ̀ mi mú lílé mi ò ṣe é fi yẹn gàn ń wá fẹjọ́ mi ṣe èbó mú rí wà ń fo èbó
Rukky wà ń fo èbó wà ń sa ń fo èbó sì ń sa lójú mi ọmọ ò fo èbó lé ọ lórí yóò sì sa ọmọ tún wá lọ yóò lọ láyọ̀ ọ̀nà kó tó sà. wà á mọṣẹ́ méjì owó dẹ̀rí ọmọ aláṣẹlá ọba mi. $5 million ò lè san. n lè san ọmọ sálárì tí mo ń gbà mí iṣẹ́ tí mo ń ṣe yìí náà. iṣẹ́ wo la fẹ́ bá wọn ṣe. tí bá tún gbọ́dọ̀ pè wá fún nǹkan mi ni wọ́n pa àmọ́ tata. abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́mọ́ta ti wéré èṣù láàlú o. ẹ bá pẹ́ ní mẹ́ta sọ̀rọ̀ lẹ́nu. bẹ́ẹ̀ mo sì wí fún yín o. wípé kí ni bàbá. kí ló fẹ́ ṣe. abẹ́ jẹ ọgbẹ́ o. wọn ò ní jí ọgbẹ́ o. àbẹ́yẹ̀ sí tọkùnrin sí ilẹ̀ kan gbòó ní. tọmọ ya àtọmọkò ní ọ̀nì nítorí ó lálẹ́ gbòó. bí ó gbé mu ni báwo ló ṣe jẹ. ṣé òun mi ṣeré ni. wọ́n ní ọmọ ìgbà jẹujẹu lórí òtí ìgbà jẹujẹu lọ́rẹ́ wọ́n ní ọmọ kọ̀bọ̀rọ̀ lóṣùn ọkọ̀bọ̀rọ̀ lóṣùn wọ́n ní ọmọ nàpa sokóbù sóòbù sáàrin ẹni ọba ṣe rí òní bá wọn gbé ayé mọ́. wo oúnjẹ tó gbé kalẹ̀. ẹ dúró ìyẹn ọmọ yín. òun lọ jẹ. ẹ kí ló tí ò wá kú. kò lè kú. kí ni ọmọ ẹranko rẹ jẹ tẹ́lẹ̀ ẹ̀kún fífi sẹ́mi bẹ́ńkì sọ́lọ́dẹ. fẹ́ẹ̀rí a máa jó mi lára bí iná bẹ́ẹ̀ sì ni ìfẹ́ẹ̀rí a máa mú mi lótùtù bí òjò. ẹ jẹ́ kó jórí tí màá bí tí ó bá mi kalẹ̀. ẹ bá bí ìwọ̀n gan. ọlọ́run lọ́jọ́ ní òní jẹ́ kémi bí wúlẹ̀. kí ló dé òòsà lọ́run kí ló ṣẹlẹ̀ kí ló dé. ojú ọ̀dà. ojú ọ̀dà o. ebó ìta ni wọ́n ti ń jẹ tiẹ̀ inú lèmi ti ń jẹ tèmi ní ti bá lọ sí ìmọ̀ ọmọ ìdání ibẹ̀ mo lọ. ń gbọ́ o kí ló ń ẹbọ kí ló ń. fádàrà ọmọ rẹ kékeré. fádàrà àti ọgbọ́n kankan. tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́ ló ní àfaradà. láìsí ìfẹ́ kò sí nǹkan kan. kò sí anybody tó lè lé ẹ ń bẹ̀. wẹ́ tó wáá pé nǹkan tí ẹ fẹ́ nìyẹn. ìránṣẹ́ ajé lórúkọ mi. wọ́n ní kí n lè fún un. tó bá ná owó mi nínàkúnà màá fi ọlọ́pàá gbé. you want to break my heart. we are all professionals. ojú mi rí mẹ́wàá bí mo ṣe wà nù léwu. pẹ̀lú egbò burúkú tó wà lẹ́sẹ̀ yìí tí gbogbo ẹ̀kọ́ ọ̀run. ẹlẹ́gbọ́n lẹ́sẹ̀ lè mí. ẹni tọ́lọ̀ ti bú báyìí ń bu yín ẹ̀yin náà wá sẹ́nu gbọ̀ngbọ̀n yẹn fún mi sí. kí ni mo fẹ́ ṣe báyìí. ìwọ àti pírọ́blẹ̀mù owó tí n bá lówó ṣé mi ò lẹ́mìí ni. ẹ jẹ́ ká jọ accept láti jẹ́ ká gbé ẹsẹ̀ yìí. kí wọ́n gé ẹsẹ̀ ti tèmi. ètí inú rẹ wá di nígbà tí dókítà sọ yìí pé kò sí nǹkan tá a máa ṣe síbi ẹsẹ̀ rẹ àfi tá a bá gé. ó mọ̀ pé táwọn ilé mi sanwó lé ni. kùsà tó ń wá àwọn tó bá ilé yí ọ lọ́wọ́ ó di tiẹ̀ nu o. kùsà. kí ni nǹkan tí bàbá ní kò ṣe tó lè ṣe torí tèmi ṣé bó sọ pé ó nífẹ̀ẹ́ mi ni. àṣejù bàbá ṣe tẹ́ wọléwọléwò di aláṣejù àṣejù bàbá ṣe tẹ́. ẹ wá ti gate ẹ wá ti gate mo ti di driver. right tá a sọ fún ọ pé driver ni. jọ ṣé mi ni mò ń lé ẹ ni àbí àǹtí ló ń lé ẹ. ó sọ fún mi pé oúnjẹ yẹn dùn tó sọ pé kí n bẹ bù sí tó ń jẹ. kó lọ lé ọkọ ń sì kọ́ka ní ó ya ìyàwó wa dáná fún wa nǹkan tó máa ṣe lélẹ̀. everybody ti mọ̀ pé tọkùnrin bá ti fẹ́ yà o dandan ni kó fún ní jíjẹ mímu aṣọ tó máa wọ̀ kó tó máa fi ṣẹ̀ṣọ́. ṣe bẹ́ẹ̀ ń jẹ ẹ̀ ń mu ọ̀gá ń bọ̀ yìí kò jẹ́ kẹ́ ẹ nírònú kújà sí òkà yìí lára. ìwọ kú o. ọkọ rẹ sì mọ náwó. tèmi gbé. mo jẹ gbèsè. ó jẹ gbèsè. olóko ò lè lóko mọ́ olódò ò lè lódò mọ́ ikú lónìí ikú lọ́la. tí kábíyèsí bá sọ pé ẹnu fárùn ìwọ náà sọ fún ọ̀pẹ̀lẹ̀ rẹ kó bù kẹjìwọ́ kó máa wòran. tójú ẹ fọ́ ni. sójú ìbá fọyín wa kọ lùyìn ni. àmọ́ virgin ló lè gbé. virgin kan Victoria Island ni. ìyàn àfi láìgí náà lọ́sàn. ẹ orí ọ̀dàdà lọ́sàn ò ṣe ní lóru. o gbọ́dọ̀ fi ọwọ́ o tó o bá fi ọwọ́ ọwọ́ yóò tó o. tí mo bá lọ sí ṣọ́ọ̀ṣì kí n ṣe tí ò bá nípa mi lára. kí ni Fátóyìnbí wá wo igbó Sàwúrà. ǹjẹ́ kọ́kọ́ lọ yàgbẹ́ náà.
ẹ̀yin náà wo táyì ní ìsinmi báyìí tá bá máa wo táyì túmọ̀ àti lù ẹ̀ tí ì jẹun. tí ìwọ fún ọ ní tí màá fi yà jẹ náà nínú ìṣúgbẹ́. ìjọba lórí wúrú ẹ tún lẹ́bi lẹ́bi òòrùn náà ẹ lórí tayu bí ó kùkù èmi ò yọ wúrà bẹ́ẹ̀ ẹ ó fi ẹsẹ̀ wọn. ojú ọjọ́ ṣe wá rí bẹ́ẹ̀. abọ́ rẹ̀ èwo lè yí èwo lélẹ̀. abọ́ rẹ̀ òsàwúdàdà òsàwúdàdà ọ̀sán ti já wàhálà dé àwọ̀ dé ọ̀sán ti já àwọ̀ ti dé ọ̀sán ti já àwọ̀ ti dé. òsàwúrà. tí ìfẹ́ ìwọ bá mi sálẹ̀ bá di odò ìfẹ́ mi Fọláṣayọ̀ ṣetán láti di omi wẹ̀ mo sì wẹ̀ débi tó lápẹ̀rẹ̀. èmi tó lóyún lákàtà mi n ò sọ pé n ò wọ́ ọmọ. mo fẹ́ràn rẹ mo nífẹ̀ẹ́ rẹ ò ní tèmi. mi ò fẹ́ràn rẹ mi ò fẹ́ ọmọ máa lọ. ọ̀rọ̀ tí ọtí ìpàgọ́ sọ kò sọ̀rọ̀ níbẹ̀. ọ̀rọ̀ lọ́tí. àkàbà tó sì wà náà ni àfẹ́sọ́nà. onídọ̀tí ọmọ oníbàárà lásán lásán. ìyẹn ni kó ní báárà níyà bá mi tálẹ̀. wọ́n wá ní tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ lọ. wọ́n ní èmi amúkun lápò ara mi wọ́n ní kí n fúnra mi ṣe tó bá wù mí. wọ́n ní tí ọgbọ́n orí bá ti kú tinú òwúlò mọ́. ẹni ọlọ́run bá bùn kó bùn mí o. wọ́n níjọ́ tá a bá ti rí bí bẹ́ẹ̀ ni bí ó sì wọlẹ̀. bí bàbá bá kú bàbá ní kú bó bá ti lóhùn ò sí mọ́ jó mọ́ bá tiẹ̀ lọ èmi ò bọ̀ owó bí nǹkan. sẹ́kù ló fẹ́ ni àbí iye. kí ló dé tẹ́ ẹ fi fẹjọ́ sùn àwọn agbófinró. bẹ́ẹ̀ bá kó gbogbo nǹkan tẹ́ ẹ nínú lẹ́tà lórí ọ̀rọ̀ ọmọ ayé ò ní bú yín. sọ pé òjò ń ṣèkìlọ̀. ọ̀nàbọ̀ yẹ ọmọ mi ò lóní mi ò lóní mi ò ọmọ mi ò. wà á mọṣẹ́ méjì owó dẹ̀rí ọmọ aláṣẹlá ọba mi. $5 million ò lè san. ilé san ọmọ sálárì tí mo ń gbà níbi iṣẹ́ tí mo ṣe yìí náà. iṣẹ́ wo la fẹ́ bá wọn ṣe. tí bá tó ń parọ̀ pé wá fún nǹkan mi ni wọ́n pa àmàta. gbẹ́sẹ̀ sókè gbẹ́sẹ̀ sókè gbẹ́sẹ̀ sókè gbẹ́sẹ̀ ọ̀gbọ̀rì gbẹ́sẹ̀. ṣé dáadáa ni I miss you. I can't book. ọ̀rẹ́ mi gbé èbó ọ̀rẹ́ mi ṣé ọlọ́rọ̀ school. mo lọ sí Èkó mo lọ can't book. mẹ́fà lọ́kà. nígbà mo dé náà sọ fún mi pé o ti dá agbófinró Olúwa inú mi dùn gan o I'm HIV general. mo dá gbogbo àwọn ọlọ́pàá. HIV general. Yes, it's compulsory. èmi lọ gbogbo ọ̀gá àwọn ọlọ́pàá. èrì dínkù bàríà. wọ́n ní contribute your child to give you Sunday. sọ ọmọ rẹ kó lè fún ọ nísìnyí. gudugudu àti yàyà mẹ́fà ìwé mo ti rí èrú má bí is a river Niger àti omi lẹ́yìn síbi tá a lè sàn. ọ̀rẹ́ mi ẹ̀ bọ́yì kìrìtìkì ó ṣeun. bámi rẹ ń kọ́. bámi ń bẹ dáadáa. àbúrò rẹ mú ní ká tí mo ṣe jáde àti òun náà ló jẹ mọ́ pọ̀ ti dé. wèrè pọ̀ lára rẹ̀ sí ni. Are you a racist? Yes, he's a father's name. Onígbẹ́nu sọ́hun ni mo sọ fún ọ. Sí ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Officer Laru, Officer Komura Osi, Ostandi, his combat, his confirmation, his finish up. Okay, shot! Gbẹ́sẹ̀ sókè. Yes, he's a domestic. Come, movement. Domestic. Àwọn ọlọ́ọ̀nìmọ̀. Àwọn ìkíni rẹ̀ wọ́n ṣe dáadáa. Ọmọ rẹ̀ sì dúró dáadáa dúró bí ológun. Wọ́n ṣe kánpé. Ọ̀rẹ́ mi, ó bá rí bákan náà. Àlọ́rọ̀ sí wàhálà. Gbà wo ní ìrì ọ̀? Àwọn ò ní pẹ́ tó wọ́n fi wá rí ọ. Ní Amis rẹ lọ́hùn-ún. Àmọ́ tí mo bẹ ọmọ Amis rẹ ń bọ̀. Èmi ní
HIV in general. Kò sí ọ̀rẹ́ ẹ̀. Gbèsè sókè. Kò múrọ́. Ọtí múrọ́. Ọtí múrọ́. Jẹ́mọ̀lẹ̀. Ó bá rí bí ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. A fẹ́ mójútó àwọn àgbẹ̀. Ó dàbà. It's burglary movement. Yes, condition. Canvas. Jaske. Burglary movement. Burglary movement. Burglary movement. Béèyàn ò bá lè bó lóore yọ só lórí ibú ní òwà abáyọ ni lónìí lóòrùn tó ní ti ràn lu wà bá mú lílọ lọ́n fún ọlọ́run èsòrè mẹ́ta papọ̀ fún yẹn lẹ́ẹ̀kan náà bá a mú ní nìkan lọ́lọ́run sòrè mẹ́ta fún bó o bá fẹ́ mọ ilé ń burúkutu tó dáa jù lu wa bá a mú lí ní ọbí bá a bá wá ń wá kì í gbọ́ kì í gbàjà gidigidi gan ọmọ tó fi ń tọrọ ọmọ tó ti fi ń tọrọ ọmọ báyìí mú lí ní kò pé méjì ó yá ṣe ń já yín tán ẹni ọlọ́run tó wá gbà fojú lábà wa tó ṣe pé ó ka yálàyà àwẹ̀ èbó ń bẹ lórí ẹ̀bí kíni sàmọ̀kọ́ máa bá a múlì Rukky ni orin mẹ́ta lọ́lọ́run ṣe fún wọn lágbolé wọn ẹ pàtẹ́wọ́ ẹ pàtẹ́wọ́ ẹ pàtẹ́wọ́ á wàá pé olórin tá a lọ rè gbé wá láti ìlú òkè ìlú òdì kejì lọ́hùn níbi táwọn ẹ̀ẹ́dá ajá lu òdì kejì á wàá pọ̀ lórin ọ̀hún kó wá jáwé èèyàn tán. lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ jàmá mi o. omi lẹ́gbẹ̀. lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ jàmá mi o. omi lẹ́gbẹ̀. bàbá Múlíkà tọpọ ọmọ líle. omi lẹ́gbẹ̀. ó tún bọ́ ọ́fíìsà ọlọ́pàá. omi lẹ́gbẹ̀. ọ̀rẹ́ Ajanbadan ni o. omi lẹ́gbẹ̀. bàbá Múlíkà ọbọ̀ ọmọ líle. omi lẹ́gbẹ̀. kéèyàn ọbọ̀ ọmọ púpọ̀ ní ọba pèsè. omi lẹ́gbẹ̀. òkè ẹ̀kẹ́ bàbá Múlíkà. omi lẹ́gbẹ̀. ọ̀rẹ́ Ajanbadan èèyàn mi ní. omi lẹ́gbẹ̀. níre jàmá mi o. omi lẹ́gbẹ̀. Ajanbadan máa gbélé lẹ́kọ̀ọ̀kan. omi lẹ́gbẹ̀. àbúrò ní ṣe ọ́ láyé. omi lẹ́gbẹ̀. ọmọ dání ọmọ tuntun wò ní o. omi lẹ́gbẹ̀. bàbá Múlíkà tọ́gbọ́ mọ́ líle. omi lẹ́gbẹ̀. ó tún bí Rukky ọlọ́pàá. omi lẹ́gbẹ̀. níre jàmá. ẹ̀kọ̀tẹ́wọ́ ẹ wo lórí. wọ́n lọ pé kò fowó jóná làbà ẹ̀ka àwọn ti gbogbo wọn kéékèèké ọmọ mi ó pọ̀ pa àbí kò pọ̀ làbà ẹ̀ka ọ̀gá gbá wọn sí kò ṣeré ń bẹ́ o orin mi ò gbá kirikiri kí ló wí kò ṣeré ń bẹ́ o orin mi ò gbá kirikiri tùǹgbà tí ọkọ ọmọ rẹ o àtàlùjọ ọlọ́mọ mi ló gbòde. ọlọ́mọ mi abarùkí ló pẹ́ mi o ọ̀pọ̀ ọmọ mi ká ṣeré mi bàbá sùrùtù náà rè o ẹ wọ́n fi sàlẹ̀ pẹ́ mi Alábí aláwọ̀ èèyàn pọ̀ tẹ́ apá Múlíkà náà rè Múlíkà ń ká tí ì jẹ kárí Múlíkà ń ká tí ì rè o Múlíkà innocent o Múlíkà nonsense o Múlíkà wàhálà rè ọmọ bàbá Rukky o ọmọ náà ni ẹlòlú ẹgbà ẹgbọ òfun mi kí n jó. ẹlòlú ẹgbà ẹgbọ òfun mi kí n jó nítorí Múlíkà bèbí rè Múlíkà bèbí olójú àlódè ọmọ tó ṣe báyìí ọmọ tí ò lẹ́yìn ọmọ tí ò láyà ṣùgbọ́n ṣe bá ó ṣe báyọ̀ ẹ̀ Múlíkà lè léyò yàrá mọ́mọ́ mi o abẹ́rùkí lè léyìí Rukky ọ̀fíìsà Rukky ọ̀fíìsà Múlíkà lè léyò ó yà tó bá ṣe báyìí bákan náà ni àwọn ọmọ mi rẹ o àràmọ̀dá àrànà
báyìí ó bá ṣe báyìí ìyá onígbà ìyá onígbà ìyá onígbà ìyá kan ṣe báyìí gbogbo yìí náà ṣe báyìí àríjọ àròwó gbogbo yìí náà ṣe báyìí aláyìn tó ọmọ mi ta ló sọ pé kò wá pọ̀ ta ló sọ pé kò wá pọ̀ ta ló sọ pé kò wá pọ̀ abàlùkì lélẹ̀ lélẹ̀ abàlùkì lélẹ̀ abàlùkì lélẹ̀ olówó orí mi olówó orí mi babalùkì lélẹ̀ babalùkì lélẹ̀ ó ṣe báyìí ó ṣe báyìí bàbá olóyè bàbá olóyè ó ṣe báyìí babalùkì ṣe báyìí ẹ̀yàn lọ́hùn mọ́ mi babalùkì o sáàmájó síbi tó wù ẹ́ sáàmájó síbi tó wù ẹ́ babalùkì ìgbà tó yàwó lọ́wọ́ bàbá ẹnìkan ìgbà tó yàwó lọ́wọ́ bàbá ẹnìkan sáàmájó síbi tó wù ẹ́ babalùkì lélẹ̀ yo èèyàn lọ́mọ ọmọ mi o babalùkì lélẹ̀ yo owó yìí ló pọ̀ àlọ́wọ́ yìí ló pọ̀ babalùkì lélẹ̀ yìí bàbá tó ṣe náà mọ̀ bàbá tó bímọ tó pọ̀ babalùkì ọ̀fíìsà ramúríkà wà hànà babalùkì lélẹ̀ ó yà tó bá ṣe báyìí ara náà ni o babalùkì lélẹ̀ ẹ̀wọ̀n olùkì ọ̀fíìsà ẹ̀wọ̀n bọ́sẹ̀ kò mọ̀ lọ èèyàn tún kò sókè olówó orí mi babalùkì lélẹ̀ ó wàhálà o ò ní dààmú o ò ní fòrò babalùkì lélẹ̀ o babalùkì lélẹ̀ o babalùkì ọwọ́ yìí dà ẹ jẹ́ ká lọ́wọ́ yìí o. ẹsẹ̀ ẹ bá pàtẹ́wọ́ fún olórin wa ní báyìí olórin tó kàn tá pé Bárùkí ẹ máa jó olórin tó kàn tá pé ságẹ̀dẹ̀ ọmúgẹ̀dẹ̀ jẹ́. àdègbè ọ̀rọ̀ yẹn kò bàjá. ẹ máa gbé níre jàmá mi o ire ń tiwa níre jàmá mi ire ń tiwa bàbá Múlíkà mo kíyọ̀ ire ń tiwa bàbá Múlíkà ó bá mọ̀ nílé. sórí sórí ẹran yìí akẹrẹ tẹ wá ní wọn ti fún lóúnjẹ débi. kí n dọ́jà kí n tọ́jú orí mi ń wò lówó lọ́wọ́. sówárì ẹran yìí bó ṣe tó yìí ọ̀kẹ́ márùn-ún níta. yóò bá tẹ̀ dá ọlọ́kẹ́ márùn-ún ní tèmi ń wá lójú ọ̀pẹ́ márùn-ún lọ. sórí tàbá tí wàá ń bọ̀ wá nígbọ̀nà ìyá yín ọ̀nà òkè odò lágbà lọ́lé padà. òkè odò lágbà nígbà nígbà yín mọ̀. alọjà ni. ìwé ẹ̀yìn sẹ́ràn yìí dà. ṣé ẹ ti ẹ̀dùn ẹran máa ń ní ìwé rìn sẹ́yìn. ọ́fíìsà. mò ń bá ẹ sọ̀rọ̀ òun ṣe pé. ọ́fíìsà. ẹ dákọ̀ ẹ tó náà ìgbà wọn kọ́ àwọn ilé ìwé. ìwé ìrìnnà ẹran yìí kọ́. ẹran máa ń ní ìwé ìrìnnà ni. ìwé ìrìnnà ẹran tó gbé lọ́wọ́ dà. ẹ mọ̀ gbà mí. òun fi questions òfin béèrè questions lọ́wọ́ mi. ẹ gbà mí kí ni. ọ́fíìsà. sórí bọ́ ṣe kọ́kọ́ dá lóhùn ayé rẹ̀ ó dà ṣèjì lẹ́mbà jẹ́ bọ́ọ̀lù bá sọ̀rọ̀ fún wọn fọ́ọ̀mù Yorùbá dìbí náà àwọn eléyìí bó ń fẹ́ kọ́ ẹ dé ni o wọn ti dá yẹn mọ̀. arákùnrin ta ló ní ẹran ọwọ́ ẹ. bí mo ṣe wí lẹ́ẹ̀kan pé yóò dáa fún èmi mo lẹ́ran. ìwọ lọ ẹrù yín kọ́. ẹrù mi nì èmi mo lẹ́rù mi. ẹrù yín ni. ẹ mọ̀ wípé inú ìlú yìí ti yàtọ̀ wọ́n ti kó àwọn òfin tó dá wọlé ó gbọ́dọ̀ níwèé ìrìnnà bá ń ṣe sọ fún ẹ̀yẹ tẹ́ bá ti wá mọ̀ yìí pé ẹ níwèé ìrìnnà àjẹpẹ́ wọn máa kó yín ní sọ́lá àgọ́ wa yẹn. àtẹnudẹ tí mo mú dání náà. bẹ́ẹ̀ ni mo sọ fún wa káyà bí wọ́n gbọ́ bá níwèé ìrìnnà wọ́n pa á pọ̀. ọlọ́pàá àṣẹ̀ṣẹ̀ máa ń lọ ẹ sọ́kọ̀ mi báwo. àbísà sá Arab for Nigeria acrobatic gẹ́gẹ́ tó kọ́ mi. èmi ò fẹ́ yín ẹ kọ́ sọ́lábìsì. pàtó ọ̀gá mi sọ fún ẹni pé kò gbé ẹ̀hún ẹ̀ kò ní sọ́lábìsì. tí o bá ti gbọ́ ẹ̀kan gbóngbó. àwọn ọmọ mi ò rí bí ẹ̀hún ẹ̀. eré fura mi o eré fura mi o eré fura mi o. kò ní sọ́lábìsì. you are obligated citizens.
ẹ lẹ́mọ̀ owó mà ẹ ṣeun o yóò dáa fún yín o tí ò sí ẹ wo police station ẹ gbà mí ẹ ṣàánú mi ẹ rà ń kalẹ̀ ọkọ mi ni o àlù mi túrútú bí mo bá béèrè owó oúnjẹ yóò ní òsò oúnjẹ ebi ní fi ń pa mí gbogbo gbà sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá rí gbogbo ara mi báyìí ó ti fàpá sí i ó ti nà tèmi bàjẹ́ kò sì tún ní fún mi lóúnjẹ ṣàánú mi. sọ lè bọ́ ṣọ ẹ. mo lè bọ̀ ẹ jẹ́ kí n bọ̀ ẹ jẹ́ kí n bọ̀ kẹ́ wo àpá burúkú tí police station ṣàánú mi ẹgbàá mi. ẹ jókòó ìyá ọ̀gá police ẹ station ṣàánú mi. ẹ jókòó ọkọ yín nínà yóò dáa kò fún yín lóúnjẹ. mo fẹ́ kẹ́ bá ń gbé ní ni. kí àwọn ọlọ́pàá. This is proper nonsense. ọ̀gá police station kí ló dé wọ́n pa ni. because it's a motherless and discussion. orí pé ń bá àwọn ọmọ píníṣín inú àbá sùn. Technical problem. This is just. bá a ṣe délé wọn bẹ́ẹ̀ náà la ṣe bá. That is more or less nonsense. More or less nonsense? Yes, sir. It's compulsory. It's Nigeria. Yes. Komuro. Yeah. Komuro. Wonderful. You are faulting me. Sorry. You are faulting me. Sorry. Wọ́n ti fẹ́ múnú bí mi. Ìyá gẹ́lẹ́ bá ṣe ń bá lọ. Àrùn ni pé ọkọ yín tó bá ipò ọkọ rẹ ó bá ṣerú ẹ̀ṣẹ̀ tó sọ yìí á lù wọ bí tán mú wọ ní o. Yes. Tó bá jẹ́ pé ìwọ lọ ṣe ẹ̀ṣẹ̀ tó pa irọ́ mọ́ ọkọ tí ilé tiẹ̀. Ọ́físà Komuro. Rádaràda wọn lù ọ́. Èmi. Bó ṣe máa nù. Ṣé gbọ́? Wọ́n ní bó ṣe máa nù. Ọ̀ya start the conversation. Ẹ fara máa bẹ́ẹ̀. ó nà mí ni ẹ wá tú gbogbo ara mi ẹ ní bó ṣe bá yẹ mo ti bá yé mi jẹ. It's confusing. Gbọ̀ngàn wí is confusing. Wọ́n lọ bá a ní láàmú ẹ máa lọ. Stand up. You back up. Back up. Target. Movement. Is it this police? Hey, shut up. Excuse me. Fantastic observation. Ní àrí bàbá Rùkíyà, ọlọ́run jẹ́ bàkà kan mú kán. Bàbá Rùkíyà o, ọlọ́run jẹ́ bàkà kan mú kán. Èmi owó bàbá Rùkíyà, ọlọ́run jẹ́ bàkà kan mú kán. Onílàrí o, ọlọ́run jẹ́ bàkà kan mú kán. Mo lè tọ̀ síbi tó wù mí. Bàbá Múlíká. Ọlọ́run mi jẹ́ bàkà kan mú kán. Bá Múlíká. Kò sẹ́ni tí ó bí. Bá mi. Ẹ rí ibi tẹ́ fẹ́ tọ̀ sí ni. Ètò mi ò wù ní mi. Níbi tá a ti ń dáná. Pẹ̀lú àrẹ jáde kí n tọ̀ sí la. Tẹ̀rí bá Múlíká o, ṣé kò sọ fún yín? Lẹ́yìn náà rí wọn. Àyàtọ̀ bá wù mí mo lè fi lé bàbá mi dá. Mo lè lé ọ pé kọ́ ọmọ lọ sílé bàbá rẹ̀. This is nonsense and garality. Kí ló ṣẹlẹ̀? Èyí tẹ́ ẹ ṣe yóò dá ní. Sẹ́ẹ̀sì o. Ọmọ ẹgbẹ́ mi máa ń fi ọyàn gàn. Bí mo ṣe kọjá bọ̀ láàrin ìgboro, ní gbogbo èèyàn ń sàn mí wọ́n gbé àtẹ̀sán. Èmi náà ṣe túwẹ́lẹ̀. Wọ́n ní bàbá Múríjá. Mo ní mo já kùtùkùtù. Bẹ́ẹ̀ ṣe ń wọ ọmọ mi, ọmọ ọ̀sán ni, kìí sọ ọmọ òru, ọ̀sán ni mo sùn. This is nonsense reality. Ṣé bàbá tí mo fẹ́ bá sọ̀rọ̀ náà nì? Ẹgbẹ́ mi, ṣé bó sọ fún yín? Bí bá Múlí ṣe máa ń ṣe nù. Ẹ̀yin náà ti fojú ara yín rí báyìí. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ sálẹ̀ rí sọ fún wọn mọ́. Ẹ ti sọ̀rọ̀ mi lẹ́yìn. Ẹni bá sọ̀rọ̀ mi lẹ́yìn yóò kò sálángá. Ẹni bẹ́ẹ̀ rẹ sọ̀rọ̀ mi lẹ́yìn. Sẹ́yìn méjèèjì náà rẹ sọ̀rọ̀ mi lẹ́yìn. Bá mi, this is reality. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni, àmọ́ bẹ́ẹ̀ ṣe rí yìí n ò lè sọ mọ́. Kò sí tọ́sọ tí wọn ò gbọ́. Bí mo ṣe kó lọ tí mo lọ pàdé fìjìláńtẹ́, èmi mo sì darí ìpàdé. Ìwọ bí gbogbo àwọn èèyàn, wípé mo mọ darí ìpàdé sí.
àbúpọ̀ ló ń yọ ni. Bábúlì. Rukky kó iwájú mi mò ń bá sọ̀rọ̀ ó sì kó iwájú mi tó ṣe pé gbogbo èèyàn ní máa fi mí tọrọ pé kí n jẹ́ bàbá àwọn. Rukky ó dìgẹ́sì mi àmọ́ dìgẹ́sì mi. Bábúlì ẹ ti tún lọ mutí. Èmi mutí. Bábúlì ẹ tún lọ mutí. Ìyá bàbá rẹ máa mutí mo ti gbé sí àwọn bàbá ìyá rẹ ó máa mutí. Àmín Bábúlì. O ti wá sẹ̀ máa bẹ̀ wí. Bábúlì. O ṣe ọmọ tó kọjá àbáwí lọ́wọ́ bàbá rẹ̀. O ti sẹ̀. Bábúlì. Bábúlì. Tòkòtò mi ò gbọ́dọ̀ jábọ̀. Bábúlì. Bábúlì. Báyọ̀ bá ara burúkú wá. Bọ̀dá Bábúlì. Bábá ara burúkú. Bábúlì kan. Bọ̀dá. Bábá ara burúkú. Ayé Bábúlì ti wá bàjẹ́ báyìí Bábúlì. Shafanokai! Motalia Seka! The Morakasa! Shai! Nebulebe! Mutokas! Ó ṣé ọ̀rẹ́ mi. Gbogbo ohun tó sọ ni mo ti gbọ́. Ó ṣé nǹkan mo dúpẹ́. Eze kàńgà àṣà. Ìmọ̀ràn gidi ni. Ó ṣeun. Ọ́físà kò múrọ́. Kọ́ mi ọ́físà gbọ́mú sókè. Ìdírẹ́bù nínú wàkà. Aṣọ ló jáde. Matanika Susanika. Wonderful! This is memorial is confrontation of grief. Sorry! Ọ́físà gbọ́mú sókè. Yes ma. Kí ló ṣe ẹ́? Ìdẹ́rì. Kí ló ṣe? This is concussion. Eléyìí máa le gan o. Sa. It's royalika. Eléyìí máa lágbára gan. Can you see officer? What? Officer in drug dealer. Bẹ́ẹ̀ ṣe ra kí ni ẹ wá rà bẹ́ẹ̀ wá lè tún ṣe. Mọ́sìnì yìí ti pẹ́. Ó bá jẹ́ pé àwọn ọmọ ìlú lára á tà sí rẹ̀ ńkọ́. Ìwé mọ́sìnì yìí dà. Ìwé mọ́sìnì. Your is particular is. Ẹ̀gbọ́n mi nìlú yìí ni. Mọ̀ kí àbọ̀ olóyè ni mí. Ìwọ́lẹ̀ eléyè wá. Ẹ má torí pé ilé fi wá sórí ipò kẹ́ máa yàn wá jẹ o. Bẹ́ẹ̀ni. Bá a ti bẹ́rú bẹ́ẹ̀ la bí ọmọ. Òfin tó sì di ẹrú náà ló dé ẹ̀yìn ìjòyè náà. Ẹ mú ìwé wá bíi ti báwo. Nínú ìlú wa, jẹ́wọ́ ọmọ mi. Yes sir, no particular for station, no particular for station, no particular for station. Ọ̀gá yín dá. Ọ̀gá wo sílé gbàkejì ọ̀gá wa ló wà nílé. Ẹ máa ríra yín sìn. Àgbọ̀kọ̀dá yín ni kò sí tẹ́sẹ̀. Àwọn ọmọ yín dá yín ló ń bèèrè màsíbì òsì níwèé. Join the dem. Bàbá olóyè. Fẹ́mi bàbá olóyè. I know you is compact. You know in vernacular is stupid. You know in gathers of gatherless. In return is return. In return is return. Ọlá wípé ẹ jẹ́ olóyè ìlú. Yóò jẹ́ kí n mọ tí mo lè jí. Iná ìlérí tí mo sun èkó rẹ̀ hùn. Àmọ́ is a converser. Is a little kali. Kò yẹ pé ká máa fi tó dà sínú ká máa tu tí ò dá jáde. Tá a bá wá wọlá bẹ́yìn ṣe jẹ́ wípé ẹ̀tún kọ̀ọ̀kan ṣe lára mọ́ sí yìí ó yẹ pé ká gbàlẹ̀. Àmọ́ tá a bá ti gbàlẹ̀ àti gba ìlú lẹ̀ it's no important it's my house. Ìlú mi ni ìlú mi ọmọ jẹ́. It's valid. Ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n máa lọ. Lisa igo. Parade mi sàn. Parade mísọ̀ jáàkẹ́. Tó bá ti tẹ́ mi tẹ̀ bá mú mi dání àmà gbẹ̀yìn lọ́wọ́. Ẹ mọ̀ pé tó jẹ́ kí n ṣe é báyìí o lè jẹ́ lómi ni ó tún ṣe bẹ́ẹ̀. Àmọ́ olóyè baálẹ̀ ni wọ́n dẹ̀ ní ká bá wọ̀
That is Nigeria acrobator. Torí kàbú. Bàbá ti kú olè. Slow. If you don't bring that to Baba, Oh, guys, you're criminal. It's what you get here. Arrest Madam. Arrest Madam. Thank you. Kò rí ibi jáde lálẹ́ tó dùn. Ẹ̀yin ọ̀rẹ́ mi dáwà lóhun dé. Adéọlá, aṣọ náà rè ẹ̀rí bó ṣe rẹwà ṣe ẹ̀rí. Gbé kinní wá ná sẹ́lẹ̀. Ọdún olójú pásọ tó mú yìí pé kò ní jásọ tí yóò mọ̀ ṣe yẹ́lẹ̀yẹ́lẹ́yẹ́lẹ́yẹ́lẹ́ káàkiri. Aṣọ wo lèèyàn wàá mú fi ṣènáwó? Tí aráàlú ò ní báyàn mú bẹ àbọ̀wọ̀ wo ni a nù. Ṣé mo wá jà sásọ ni ó kúkú ti mẹni ta ni yóò mójú lọ sọ́jà. Pé kò ní mú mú kú. Ọ̀dà tó bá yẹ pé bí tẹ́ fẹ́nu kò sínú gbà. Sọ mọ̀ pé mo ti sanú owó mi tá bá sì náwó tán n ó mọ̀ fún ọ yòókù. Aláṣọ ti lóhùn ọ̀gbà bẹ́ẹ̀ o. Àní o má bá mi sọ̀rọ̀ bá kí ló dé tí wọ́n máa ń sọ̀rọ̀ báyìí ó sì mọ̀ mí. Ó mọ̀ mí èmi Múlíká tí mo bá dé ọ̀dọ̀ bàbá Múlíká ọmọ ẹgbẹ́ bàbá Múlíká fún mi ló èmi Múlíká. Ọ̀rẹ́ mi mọ̀mọ́ tó bá tiẹ̀ kù kì dá ẹ̀gbọ́n rẹ̀ Rukky. Àti sanwó aṣọ. Èmi sórí aṣọ yìí tá a bá tún wá ṣe tán bá a fẹ́ ràn ní tèmi ràn tí n bá ràn nínú ẹ mọ̀ yìí pé. Ọ̀rẹ́ mi o ọ̀rẹ́ mi o tó bá dìjọ́ náà kẹ́ mọ́ wá lọlé wọ́n gbà. Wọ́n gbà ń jọ wọ́n gbà ń jọ. Ẹ mọ̀ yán kí. Wọ́n gọ̀ ni. Respect ṣìnàgbé. Èmi ẹ̀ wá. Ẹ̀yin wo lélẹ̀? Kí ló ṣàlẹ̀ kí ló fẹ́? Ṣé ìwọ ò mọ̀ ifo yẹ kó o sanwó orí? Wọ́n ṣẹ̀mú yín dé lù mí. Sà. Ṣọ́ọ̀tì fún wọn lówó. Lọ́wọ́ sanwó orí ẹ̀. Owó kí ni? Domestic emotion. Sanwó orí ẹ̀. Owó orí dáadáa. Dynamic society. Sanwó orí ẹ̀. Bàṣá ìjà. Owó orí. Bámú. Ṣé ẹ̀yin ní ìjọba rán ká mọ̀ gbowó orí ni? Àtijọ́ tí mo ti dé ìlú yìí kì í sanwó orí, kò sẹ́ni tí gbowó orí lọ́wọ́ wa, kì í lówó orí tí mo fẹ́ fún yín. Democracy is a society. Dodo ìdájà rẹ̀. Gbogbo wa lábúlé yìí pa sanwó orí ẹ̀. Ó gbé mi ní fún yín. Ẹ má dọjà mi lọ, ẹ gbọ́wọ́ yín ó yá. Ẹ gbà ó yá kórìí bu yín ẹ mọ́ lọ. Ẹ mọ́ lẹ́mọ́ kó wájú ọjà mi, yẹ́yẹ́yẹ́. Rukayat kó wájú ọjà mi. Ẹ mọ́ lẹ́mọ́ kó wájú ọjà mi. Ẹ mọ́ lẹ́mọ́ kó wájú ọjà mi. Fọ́nkọ́ lórí. Ẹ mọ́ lẹ́mọ́. Kí ni ìtumọ̀? Ṣé ká máa lọ? Ma. Ma. Kọ́wọ́ rẹ̀ dánú ẹ̀ ò bọ́ ṣe rí. In nonsense to society. Ẹ ò bọ́ ṣe rí. Èyí láti mọ̀ sí ìlú wa, èyí lágbára o. Bàbá yóò ní rẹ̀skẹ́tì o, ṣé ò wá lóòrá àwọn agbófinró ń bìbà ó dẹ̀ tún jókòó? Ẹ̀rù bá. Ṣé ò ní dìde? Ẹ ṣe wá ibi yìí ni. Fọ̀káfí fọ̀káyànyàn. Stand up. Ó bàjẹ́. Ó lè respect àwọn agbófinró. Ta ló fi ẹ́ síbí? Ta ni ìwọ sanwó bíbà yìí fún? Torí kò sí kíní ìṣẹ̀ tẹ́lẹ̀. Bàbá yóò ní rẹ̀skẹ́tì o, you don't have respect at all. Tọ́bọ́ jẹ́ ń bínú ẹ wò ó, mo jẹ́ sọ̀rọ̀ púpọ̀, ẹ gbọ́ òwe lọ́wọ́ rẹ̀ nù. Ta ló fi ẹ́ síbí? Ṣẹ̀ṣẹ̀ wá ibi yìí.
a ṣe máa wá síbí elébi ni wá àbí. ẹgbàá tẹgbà kẹkọọ rí bu yín lọ. jẹ́ kí n wọ owó yẹn náà dúró wá dáadáa wò rè. owó náà ló ti dọ̀tí o. ká gbà bẹ́ẹ̀ ẹ̀ ṣe. jasket jasket jasket. ká máa já. Tashi. Karam. Tashi. Kamu kuri. Officer Komuro, where is there? What just press where? I'm ready. Yes. I'm there. Oya. Uche. Kiburu. Uche. Kudu. Ojú lásán ṣe tẹ wèrè. Èyí wá fẹ́ bú wá fún yín. Dúró. Ṣọ́ọ̀dẹ̀ dúró. Kẹ́gọ́d. Hey, leave it. Everyone. Ivi. Interview collaborators. Oya, dey go. Ẹ dúró ní ẹ̀ka yìí o. Ẹ má lè kọ́ kọjá. Ìwọ Àdìsá, ìwọ nà ọ̀rẹ́ tèmi. Ó yá, àwọn tẹ́jọ́ nà ọ̀rẹ́ mi dà. Àwọn dà lónìí. Lónìí, ọjẹ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, àmọ́ eléyìí ló fi ṣàṣemọ. Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí wàá lẹ̀ ń wò? Ẹ jábò. Ẹ bò dání. Bẹ́ẹ̀ni. Àbórí yìí burú ni. Ẹ yá òwèrè, ìkó ògbé kan bí òwú jàǹgó. Sórí tí bá mú pẹlẹbẹ yìí, tí bá fi na tírín yìí, ìwà mú ẹ̀yin méjì, ìwà sọ ní gbòǹgbò yìí láyà. Àbórí yìí àbúrú ni ẹ ṣí èrè. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹjọ́ kí wàá lẹ̀ ń fà á rò? Ẹ jẹ́ ká bò ó. Àdìsá, lónìí, ó rí títè fún ọ. Kí ló dé? Àdìsá, Àdìsá. Ẹ ti pààyàn. Báyìí. Bíríkà, ó ti pààyàn. Èmi. Ẹ sàkúndé báyìí. Ọkọ mi dé. Múlíkà ò sì pa lọ́kọ̀. Múlíkà ò sì pa lọ́kọ̀ ní kúre o. Múlíkà ẹ bá jẹ́ ọkọ mi. Ẹ ṣàánú mi. Ọkọ mi dé. Kí ló ṣẹlẹ̀? Kí ló tún dé? Ṣé bẹ́ẹ̀ ti máa pa tán? Ṣé bẹ́ẹ̀ ti pa ẹ̀ wá gbé kí a jẹ? Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Bá a ṣe wáyé láàrin o. So ẹ má ẹ pẹ̀lẹ́ gan, ẹ pẹ̀lẹ́ púpọ̀. Because delivery is a guidance of agriculture. Bẹ́ẹ̀ni, gbogbo tó bá dé bẹ́ẹ̀ dà, àmúwọ̀ Ọlọ́run ni. Yes.
ọkọ mi. Àdìsá. ọkọ mi. Àdìsá. ẹ bá dúpẹ́ o ẹ bá dúpẹ́ ọkọ mi ti bí sẹ́kọ̀ kò sí ọmọ. elédùn àwọn ṣe. mo dúpẹ́ pẹ̀lẹ́. Àdìsá. Because fantastic is a democracy. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi ipò kù jídìde. Ẹ wá jẹ́ kí n sọ fún yín kẹ̀dẹ̀ gbọ́ sétí. Ẹ má pàdé Múlíká lọ́nà oko. Bẹ́ẹ̀ ni kẹ́ má pàdé ẹ̀ lọ́nà odò. Because ẹ lọ́rọ̀. Just kí ló fún Múlíká rẹ. jọ sọ̀rọ̀ rẹ pẹ̀lú ọkọ mi. Burglary. kí ló ṣe tó dàbí ẹ̀fọn. Movement. kí ni sèwọ́n orí bó ṣe rí ó dàbí àrùn nù. ọkọ mi ẹ ṣeun o ẹ ṣeun mo dúpẹ́ o ẹ ṣeun o. gbogbo àwọn àjálù tí wọ́n ń ṣẹlẹ̀ lórí ìtọ́lọ̀ wọn sànù wa ó tún wá dìde padà. ẹ ǹlẹ́ o ẹ̀yin olóyè ọ̀dẹ̀ ọ̀dà mi. adúpẹ́ o. Bóòdì o ẹ̀lẹ́ bàbá mi. Adúpẹ́ ìyálòde mi. Èmi mọ̀rẹ́. Ẹ káre. Pẹ́sà àmọ̀dúpẹ́ lọ́yìn. Ẹ ti kó ọ̀rọ̀ lú bàbá. Ìyálójàre àmọ̀ríwọ̀ náà ló sì lúkòsì ẹ káre o. Ọ̀tún mi ọ̀tún. Ó dé àmọ́ alálàdé ọ̀tún. Ẹ káre o. Ojú ọlá yín mà pé. Bàbá ẹ̀gà ṣuṣu ní o. Ojú awó pé. Ojú awó pé. Káre káre káre. Ṣé ò sí tí mo rí gbogbo yín báyìí torí ò ní èso ọjọ́ pàdé yìí. Olúwa mi ìyálọ́jà lọ́mọ wa bá mi nílé ó wá ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún mi mo wá pé kóun náà wá kó wá fẹnu ara ìsọ. Ìyálọ́jà ọ̀kàrẹ̀ ìlú ó gbé ọ o wọ́n lọ ní oní nǹkan tó bá wa sọ. Bẹ́ẹ̀ ni bàbá àwọn ará ọjà náà wá bá mi nílé láàárọ̀ yìí. tó wọ́n lóde. lórí ọ̀rọ̀ Rùkí tá a fi ṣaláàbò lù ni. Rùkí aláàbò. bẹ́ẹ̀ ni bàbá. kí wọ́n lóde. etí Rùkí fi ojú wọn rí lọ́jà kì í ṣe kékeré kì í wá ṣọ̀hún nìkan o àti bàbá rẹ̀ ni kì í wá ṣọjà náà ti ń ṣòro nìkan gbogbo òlu wọn fi wọn lọ́kàn balẹ̀ àwọn eléyìí yóò dáàbò bò lú o ṣe ni wọ́n ń bàlú jẹ́. Rùkí aláàbò ẹ wá gbà wá owó ẹni ẹni ó tún kẹ̀kẹ́ sí tó tún fẹ́ẹ́ ba kẹ̀kẹ́ jẹ́ wọ́n láìpọ̀ àgọ́ ọlọ́gbọ́n bẹ́ẹ̀ nù ẹnìkan sì jẹ́ àwàládé ọ̀pọ̀ èèyàn ní jáwàládé o tó bá rí bẹ́ẹ̀ wá dákọ̀ ẹ̀yà mi ńlá ká yìí kí n láà ṣe lórí ọ̀rọ̀ Rùkí aláàbò yìí kó tó bà mí jẹ́ máa lórí o. Kárólì èmi tí mo jó lóyè yìí ó fojú gbogbo lẹ́ta Kárólì àmọ́ àmọ́ràn tèmi ní ẹ̀ bá ní ẹja ránṣẹ́ sí Rùkí aláàbò lú kó wá bá wa láàfin. ọ̀rọ̀ rúnù wo ní tẹnu rẹ̀ jáde bàbá bẹ́ẹ̀ wá gbà mí ni bàbá mú ṣàkọ̀tún tó ṣàkóso ní òkú ọ̀tún rẹ̀ òsì wọ́ lọ sí ọwọ́ àǹkó fojú rẹ̀ gbolẹ̀ ìwé kójú rẹ̀ lẹ́nà ìfojú rẹ̀ gbolẹ̀ ni. n ó ní wọ́n yẹ̀yẹ́ o. wọ́n yẹ̀yẹ́ rẹ̀ wọ́n dọ̀tí rẹ̀ wọ́n gbaṣọ yìí ara rẹ̀ nígbà tí wọ́n bá mọ ohun tọrọ wọn kàn ẹ dákun bàbá ṣó lè bẹ́ mi dọrùn yìí wò. n kò mọ̀ pé ò gbádùn. ara tèmi ọ̀yá ara mi ọ̀yá kò lè bá mi dọrùn ẹ̀ wò àwa àfihàn jóyàwó dì kò lè gbádìyẹ bẹ́ẹ̀ bá wá dáhùn wèrè náà tó kó sẹ́yìn tán ní àwọn orúyìn ni ọmọ ṣàbò lórí tíá ayé mi ò ìmọ̀ àwọn oníkọ̀ ọ̀dájọ́ ọmọ ẹni ọ̀wọ̀ kẹ́ni kálukú ọpọn mi roko tọ́jà pé èrò tí ọba pọn mi roko òrùngbà sì gbọ́ tá rẹ̀ pa bòmí kọ́kọ́rọ́ kí n wọ̀ ọ́ kọ̀kọ̀rọ̀ èmi lọmọkùnrin wà ní wọ́n tẹ̀ mí lójú àbó wọn yẹ̀yẹ́ mi nígbà ọgbára dúró náà fi yẹ̀yẹ́ rẹ̀ bàbá ẹja mọ tá a bá ṣe o torí pàtẹ́ fi já láàbò lù mo sọ mo sì kù sí ilé tí ń gbà náà ẹni bóyá mò ń bì tẹ̀lẹ̀ nítorí pé ìyọ́nà tẹ̀lé mi ẹ pé kẹ́kì ń wọ̀ kẹfì wọ ọmọ kẹfì mọ lọ́wọ́. Ìyálóde oromọdé ọmọ àwòdì. àárín ìyá àti bàbá ẹ ló mà ṣàánú. èmi mọ̀ wọn mọ tó fojú wọn rí nísàlẹ̀ èkó mi ò ti ń ta kókó. ẹbẹ mọ. nígbà tó èkó òlékò wọn lọ ọkọ̀wé báyìí ọkọ̀ èmi ń lọ o mo sì ń lọ ní ẹnikẹ́ni ọgbọ́dọ̀ wẹ́yìn. irọ́ bí bá ṣe bẹ́ẹ̀ ní iwájú ìyálóde tí mo rí pé ìyálóde tẹ́ ní iwájú mo gbọ́dọ̀ jẹ́ mo fi wálé abẹ́ kọ́kọ́ dẹ̀ tí a ní iwájú òye ilé tí mo jẹ́ ní ti ń wálé abẹ́ pẹ́ mọ̀ mí lábẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́ ẹ pẹ́ mọ̀ mí lẹ́bùtẹ́rò lẹ́kọ̀ọ́ ẹ pẹ́ mọ̀ mí lóṣòdì tó jẹ́ pé àwọn tí ń bẹ lọ́dọ̀ tèmi tí wọ́n bá mi ta kókó wọn pọ̀
táyà wọn sì fẹ́ gẹ̀dẹ̀gbẹ̀gẹ̀dẹ̀gbẹ̀ báyìí. ọ̀dà má dàálẹ̀. ẹ bọ́lẹ̀ bẹ̀. ọ̀dà jẹ́ àfitì ẹ̀ mọ̀ bọ́lẹ̀ ó fi tèkó ha fún mi ó ní mọ̀ bọ́lẹ̀ nù mo lù ẹ̀. ẹ wo mi wò ṣe rí ọ̀rọ̀ Rukita ń sọ yìí ọ̀rọ̀ rẹ̀ ó lágbára díẹ̀ o ibi tó sì ń gbà lọ yìí ibi tó fẹ́ àmójútó ni ìmọ̀ràn lẹ́tí mú alọ́tàn ló sì yìí ó sì yẹ ká mójútó ẹran sáà nìyí kómi tó ro ẹ̀rọ tó yìí àbí bẹ́ẹ̀ kọ́ ni n tẹ́mi rí inú ọ̀rọ̀ Rukky ẹ̀yin ò rí ṣùgbọ́n bá a ti fẹ́ gbà lọ yìí náà mo fara mo sì dà bẹ́ẹ̀ ń tẹ̀lé mọ́ra yín ẹ sà. ọkọ̀ olúmọjáyé. ọ̀rọ̀ kan tó bá ti di fẹ̀rẹ̀ lówùúrọ̀ ọ̀la ìwọ àtọ̀tún ẹ gbéra ẹ lọ bá mi bá Rukky aláàbò ńlẹ̀ ẹni mo ní òun àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n yọjú sí mi láàfin àyìn. kó tó jáde kó lé ni o tí ó kọ́ ọmọ rẹ̀ tí wọ́n kún kan sódì bíi tàwọn àwọn oníkàrẹ́tà. àdúpẹ́ ọmọ mi. ẹ dákun nítorí wípé tá a bá ní àfi Rukky lẹ̀ kó bàálù ìjẹ́ kò ní dá o. kò tí ẹ lè bá jà wọn rẹ̀ lè yóò náà ò ní gbà. ẹ má jẹ́ ọ bàálù ìjẹ́ o. ò ní gbà o. orí bí a ṣe ń ṣe bàlàbò ló káàkiri wọn mọ́ bàálù jẹ́ o. ò ní gbà sí rà. òwúrú. báwùlì ẹ̀dá sẹ́yìn kó tó sọ mí lẹ́nu èmi kan sọ lẹ́sẹ̀ gómìnà ìsẹ́nu bí ìgbà wọ́n tábìlì ọba fọ́ mọ́lẹ̀. báwùlì. ẹ̀yà yọ ayọ̀ kásán lọ́rùn yà máa yọ kásán lọ́rùn ni ìwọ. yà báwùlì. ọ̀yà wò mí bí mo ṣe fẹ́ ṣe o sọ́ọ́ni bí mo ṣe fẹ́ ṣe báyìí sọ́ọ́ni báyìí kó o dúró báyìí sọ́ọ́ni mi ti yọ kí n wá máa tó sí ọ́nì ọ̀yà wọ́n Sabato. Babuli ya. Babuli. Ya babuli. Ojo wa kare. Iwa. Ojo wa kare. Sẹ́mi mo bí wọn. Ọmọ yìí sọmọ dáadáa. Ọmọ yìí fẹ́ pa mí ọ̀fẹ́ jọ ní ayé lẹ́bi. Bí sọ fẹ́ pa mí. Múlíkà fẹ́ pa mí. Kí ló ṣe? Múlí ti fẹ́ pa mí. Kí ló ṣe? Wọ́n máa rojọ́ Múlíkì ni. Sẹ́mi pé Múlí fọkàn Ìyẹlẹ́kù. Wọ́n ti wá rojọ́ ní Ìyẹlẹ́kù ti wá pariwo lé mi lórí. Ẹ má jẹ́ Múlí ó pa mí. Múlíkà ọ̀rọ̀ rẹ náà ní gbàbọ̀ etí mi ti kún kí ló dé. Bá Múlíkà a glamour is a disease. Ọmọ tá a tọ́ yóò gbélé tá a bá kọ́ ta. Kì í ṣe eléyìí èmi náà jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi ni bọ́ọ̀bà ta ilé ìyá rẹ̀ ti bẹ́ ń gan mọ́ ìlọ́lọ́ rẹ̀ ta àbí lẹ́gbẹ̀ẹ́ ìyá rẹ̀ ti bẹ́ lámọ́yọ̀ bọ́ọ̀bà ta ilé mi. ẹ káalẹ́ o. Bàbá olóyè àlejò ńlá mọ́gbà yìí o àlejò ńlá mọ́gbà yìí o. ṣé dáadáa la bá yín. ẹ mọ̀ bọ̀. ọ̀dà báyìí. Baálẹ̀ ńkọ́. àlàáfíà bàbá wa. ẹ dẹ́kun sí òsì. Baálẹ̀ lọ́rán sí yín o. Ọkọ ìlú. bẹ́ẹ̀ ni baálẹ̀ náà lọ́rán wa wà wọ́n ní pé ká wí fún Rukky àti Àwẹ̀ró pé gbogbo tán bá ṣe lówùúrọ̀ la kùtù kí wọ́n fojú ká wọn. Wọ́n fẹ́ foyè kóyè mi ni. Ẹ foyè kóyè mi ni. Baálẹ̀ náà mọ̀ mí ọ wá àti ọ̀rẹ́ rẹ̀. Ṣebí kò ní. pẹ́rẹ́ òró ọ̀la ni o. Ṣé kí èmi náà tẹ̀lé wọn? àwọn méjèèjì pé. Ṣé kí wọ́n kọlù lẹ́yìn? wọn ò sọ̀rọ̀ lù wọ́n kàn ní kí wọ́n fojú ká wọn. Báàmúlì bàtà náà mi yá yìí ṣé mo sọ fún yín tí àwọn olóyè ti wà wọ́n fòye kóyà tì mí ẹgbọ́n mi Rukky. Mama ṣe dáadáa mama ṣe dáadáa. Ṣé rí ìgbà tí Alájẹ tó ti kú mo kàn ń sunkún ni o ẹkún òde nù mí torí mo ti Ifá ti sọ fún mi Ifadara bá ti sọ fún mi ó ti ní ọ̀dẹ̀ mi wọ́n ti wá mú Alájẹ tuntun sẹ́mi wàá mọ̀ pé wọ́n wo mú wàá gbọ́ Àwẹ̀ró ọ̀rẹ́ ọmọ mi ni ọ́ mọ̀ mọ̀ pé bọ́ bá ti jẹ Ìyálájé ìlú wa ìwọ ni ọ̀fẹ́ fi jẹ ọ̀tún Ìyálájé mọ̀ tó ń ṣe o tó bá ti jẹ ọ̀tún mọ̀ gbéraga o èèyàn tó bá kúrò gbéraga o Ọlọ́run sì dọ̀ọ́dà òun abagun lọ́mọ tí ń ṣe bàbá náà sọ̀pá mẹ́fà kètò tó bẹ́ẹ̀ ni ó kúrú bá rẹ́ni atẹ́gùn dá láàmú yóò tó dúpẹ́ tiẹ̀ èmi máa dúpẹ́ tèmi ní aṣọ̀pá mẹ́ta rì wọ́n bí mo ṣe rán bó tún lè fún agbádá ṣe ti gbọ́ ọ̀dọ̀ mi lẹ́sìn tí máa gbà ṣe sọ́ọ̀ mi ti yé yín àṣetẹ́ bàbá lù sọ̀rọ̀ èmi ní ìmọ̀ sọ bẹ́ẹ̀ bàbá bá léròde èmi ní ìsàsọ tẹ́ wọ̀ ṣe ti gbọ́ wọ́n wàá dáwọ́ ọ̀dùnnú rẹ̀ fún yín tẹ́ẹ̀fù mọ̀ pé inú mi lú orí mi wú torí bọ́ọ̀rẹ́ rẹ̀ ọ̀bá jọba ìwọ náà lè jọ tó ọba. Rukky Àwẹ̀ró ó yà mí lẹ́nu pẹ̀lú yín o ó jọ mí lójú gan o a sì fi ń joyè àwòdì ẹ sì lè dádì ẹ gbé ẹ dákun
ṣé bí wọ́n ní òṣàbọ̀ ọba lè gbè mí ṣé bó ṣe mí bó ṣe bá mi ni a sì ní kẹ́ ẹ tún lù sí àfi ń jẹ olórí aláàbò ìlú ẹ sì jóye fọ́pọ̀ mọ́yọ̀ ẹ wá ń fọ́ gbogbo ìlú pọ̀ mọ́ra wọn ẹ wá ń dojú ìlú rú ẹ wá dojú ayé délẹ̀ ẹ wá ń da ojú ọwọ́ yín délẹ̀ dípò àtẹ́lẹsẹ̀ ẹ ń jayé fanilẹ́tẹ̀ tutọ́ àti ẹ̀gbọ́n yìí kékeré bá a bá lè yí kékeré ọ̀gbọ́n kí ló méye àgbàlagbà tí í ṣe bàbá rẹ ṣé bàbá rẹ tó bí ọ nú ṣé làákàyè rẹ ọ̀pá kẹ̀kẹ́ débi kó gbọ́n débi pé kó mọ̀ wípé kò yẹ kó ń dà lúrú bàbá rẹ ń dà lúrú ìwọ ọmọ náà sì tẹ̀lé ẹ tẹ̀léra yín sọ̀ọ́sọ̀ ẹjọ́ ń dà lúrú ìwọ ọ̀rẹ́ náà ṣé bí ẹni àyè lájogún ọ̀rẹ́ bọ́rẹ̀ bá kú tó ogún ọ̀rẹ́ kan kan ní èé ṣe wàhálà ọ̀rẹ́ rẹ sì kàn ọ́ ẹjọ́ ń fa wàhálà káàkiri ó yà mí lẹ́nu fún yín tá a bá kó mi ní ọ̀sẹ̀ jajiná abápẹ́rọ̀ mo sì fi ara ṣe ọ. amúnibú ni ẹran ìbíyẹ làwọn wọ̀nyí. mo fi ọjọ́ yẹ agbófinró mo fi ọjọ́ yẹ olórí aláàbò ìlú ó sì mú ààbò òdojú kòtò délẹ̀ ọgbẹ́sẹ̀lé ọ̀fọ̀ ṣé bí ẹni tá a bá torí igi gbòdì igi ọ̀hún suná fún ni yá ni èyí wá ti ṣe ó sì fẹ́ kọ́ta ó yọ̀ mí ìwọ ọmọ burúkú yìí àti ìwọ náà àti bàbá ẹ sì fẹ́ kọ́ta ó yọ̀ mí láàfin ó yà lẹ́nu o. You are a nonsense of royalty. Bẹ́ẹ̀ ni bàbá àtọrọ àforíjì lọ́wọ́ gbogbo yín. orí yìí ti burú bí baálé ọba kàwé mi kàwé mo sì lọ́ mọ́ dá sùkúù abẹ́ ẹ̀ tiẹ̀ wọ́ wèrè ni ṣẹ́ráyé yín ẹ̀sà ẹgbẹ́ni burúkú sọ̀hún. gbogbo èbó tó wù yín náà pa fún àwọn náà jẹ́ kankan pé nonsense and ingredient. wọ́n bú wa ní. wọ́n bú wa ní. gbogbo èbó tó sì wí láti jẹ́ náà irọ́ ni. pé wọn ò gbé èbó kankan. ebi ẹni pé mo dákẹ́ mo sì sọ fún yín dáná náà pé wọn ò gbé èbó ẹni kì í mọ̀ ṣe ọ̀tá lọ síwájú mo lọ tẹ̀lé mi ọ̀tẹ̀ fojú wọn àbí ọ̀tẹ̀ fojú wọn. aṣọ àgbé èbó. aṣọ ògbé èbó. aṣọ ògbé èbó. ó ṣe ó pọ̀ fún yín o ó ṣe ọ̀pọ̀ ọjọ́ pa sí ilé. nígbà tó jẹ́ wípé gbogbo ìgbà tó yẹ kẹ́ ẹ fi kàwé lójú méjèèjì rìpíárà kẹ̀kẹ́ lẹ lọ́ọ́ rẹ̀ ṣe nìbàdàn àbí di rìpíárà kẹ̀kẹ́ kan tí wọ́n mú ìtẹ̀ wá fi jẹ baálẹ̀. ẹ dákun ọ̀rọ̀ yìí ń bí mi agbá baálé létí orún kó wú kí la gbé kí la jù ọ fẹ́ sọ̀rọ̀ sí mi tẹ́lẹ̀ ni. ìwé náà fi nà yín pa òun. ìyálóde èèbó náà fi nà yín pa òun. ìyálóde mọ̀ mọ́ ọ ìwọ náà sì mọ̀ wọ́n lẹ́rù òbó lójú méjì olójú mẹ́rin lẹ̀ lúgbà ṣé bó orí ìnárí mi èmi rẹ̀ sì ríra wá nú ẹyin jú lásìkò ọ̀gẹ̀gẹ̀ eégúnbìnrin abàmú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ ìwòrì ọ̀rẹ́ kú eégún ọ̀gbọ́dọ̀ ní babaláwo lótùfẹ́ pàápàá jùlọ babaláwo tó bá gbóná yanranyanran bẹ́ẹ̀gún bá ní babaláwo tó gbóná yanranyanran lótùfẹ́ ìdágìrì awọ̀lú ẹsẹ̀ gìrì awòde ohun burúkú a máa já lọ burúkú ohun burúkú a máa já lọ burúkú pàṣẹlẹ méjì ọ̀ nara wọn akèrègbè méjì ọkọlura wọn lọ́nà odò ọkọ ó sì fọ́ ọ fẹ́ kákèrègbè mi pẹ̀lú rẹ̀ ọ pàdé kákèrègbè rẹ̀ ọ fọ́kọ́ dà mí nù ní èsì ọ. bàbá àsọlẹ̀ ń pè dàbí ẹ̀ ṣàgùn. mo ń jẹ́ oyé ọ ni. èmi lẹ̀ ń bá wí òde lórí ìrókò akékakaka ẹ̀yin lẹ́rẹ́ kó asín níṣẹ́ ekukeku ò sì gbọ́dọ̀ dènà mọ́ eku asín ekukeku tó bá dènà mọ́ eku asín jìnnìjìnnì àpò ẹ tú mi lẹ̀ kí ló dé kí ni sẹ́yìn. àbọ̀ abá lọ̀rọ̀ sí. ó yá mo dúró tì í bó bá dòdò ká pàdé mi tó bí akájẹ ká pàdé. ọ̀dà kò burú ká pàdé oríta mẹ́ta. kò burú ọ̀dà mọ̀ sórí ń tọ́ dálẹ̀ eku ẹ̀dá ọ̀dálẹ̀ ti jẹ́ dá sórí báyìí ó sì jẹ́ kí ọ̀pọ̀lọ́ tí ò ṣe kó ṣẹ́gìrì sí mi là sọ́tà ìyálóde tí ó wò lójú rí ní rí mi fìn yìí o nítorí ọ̀rọ̀ yín náà sì ni tí n bá bínú wọn ò jẹ̀bi tí n bá bínú wọn ò jẹ̀bi wọn wà bínú sí yín bẹ́ẹ̀ ni ẹ̀yin mo sọ fọmọdé ń jọ sí mo ní ẹni tó ṣe àfẹ́ẹ̀rí fáyán ó lè ṣe àrìnà kò fádìẹ àsìkò tó wọn ṣàrìnà kò fún yín wáyé láti òní lọ mo ti yọ kúrò ní olórí aláàbòlú yìí bẹ́ẹ̀ ni o sì sí ọlọ́pàá kankan mọ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó sì gbà lọ́lọ́pàá mo dà wọ́n lẹ̀ kíá mo sì dà wọ́n náà lẹ̀ kó sì ní à ń kiri ọlọ́pàá káàkiri ìwọ àti bá bẹ́ẹ̀ tí n bá tún gbúrò yín pẹ́ dàlú kanrú tí n bá tún gbúrò yín. bàbá mi account book fa mo kàwé ni. káàró le àmọ́ pé Rukky lè ṣe tó ṣe yìí ọ yà wá lẹ́nu púpọ̀. bí n bá mọ̀ pé báyìí wọn ò ṣèṣe ni máa kí wọn lẹ́yìn máa pọ̀n wọ́n. ẹsẹ̀ rẹ̀ wọlé. ọ̀yà ẹ̀jẹ̀ wọ́n á lómi. òun èyí ọlọ́pàá ó ń jìbìtì.
bàbá lu jìbìtì ọmọ lu jìbìtì mo sì ń sọ fún ìmọ̀ ń sẹ́yìn lè kán náà rùn ẹ̀ ń pé rárá èmi ò búyàn baálẹ̀ mo sábà pé gbogbo aná làwa lu ìlàfẹ́ tún lù ṣe èyí tí mo sọ fún pé kẹ̀kẹ́ lẹ́ lọ rèé túnṣe ń bàdàn tán fi yẹn wálé ibi kókó lèmi lọ rèé tà lẹ́kùn yíwèé ṣe èbú tó bá gbé èbú ni bàbá. àdàbọ̀ ló fi ṣe. ẹ jẹ́ àpẹ bóyá. ìyá ọmọ Rukky gbọ́ kí ló mú ọtọ́ dárógún bí odò kí ọ̀sán. Rukya kí ló dé. fọmọ làpàtẹ sàn ṣọ́ọ̀gbẹ́ tẹ́jọ́ rẹ̀ bá ru yóò mọ ru dànù ni. bá mi gbogbo tẹ dálẹ̀ fún mi ẹ̀yìn àti múlíká òun náà ni o òun náà ni o baálẹ̀ ti gbàṣẹ́ lọ́wọ́ mi gbogbo ayé fàmílétè kí n tutọ́ tẹ́ ń jẹ́ kiri gbogbo ìlú tó ti tán o ibi tí bàtí rówó fún yín ibi tí bàtí rówó fún yín ẹ sọ fún mi. lóòótọ́ èmi kọjá ní ṣọ́ọ̀bù rẹ lẹ́ẹ̀kan mo sáré pé wọ́n tì mọ́ ní kílómítà tí ò sí ṣọ́ọ̀bù ṣé kò ní tajà fúnjọba ni kí n bá lẹ̀ pọ̀ ṣe. ìwà ìtẹ́ ìwú náà ni ẹ̀yìn àti múlíká ṣebí náà wọ́n fi gbàṣẹ́ lọ́wọ́ mi. torí tèmi ni bá rẹ̀ fi tilẹ̀kùn ọ́fíìsì rẹ̀. bá mi ẹ̀yìn àti múlíká ìtì fojú yín nínú ilé yìí agbára mi. ẹ̀ẹ̀kan àbáyé ń bá mi ṣe balẹ̀ bíṣẹ́ ṣe èdìjà náà rẹ o bíṣẹ́ ṣe èdìjà ẹ wá wọ ọmọ rí odò bíṣẹ́ náà yá rẹ o bíṣẹ́ ṣe èdìjà ẹ dákun kí la gbé kí la jù inú o báyìí ń bọ́nu o ẹ dákun kí lọ ọmọ ṣe nìsín ló ń sùn pé èmi ń fi ọmọ yan gàn tó bá ṣe pé baálé òrìrú ọmọ báyìí ẹ wò ọmọ náà wọlé o tádé òní fi rú ọmọ èyí tọrọ ẹ fi ṣe rárìn wọ́ọ̀dì ìdí rẹ ní ká state and capital ṣé baálé ọba ní rú ọmọ báwọn ṣé ìlú wà fi ìní fi ń bínú orí. àwọn gbà balẹ̀ lọ balẹ̀ wọ́n gbà àfi bí wọ́n bá dá iṣẹ́ padà kí èsì ẹ̀wà ọmọ náà ọmọ wo ló tiẹ̀ kàwé lu yìí tí yóò fi gba sí ọmọ mi. wo iṣẹ́ tó dárógún sínú bí odò tí ó sàn ọ̀ya wá lọ́ọ́ ká sọ ọ́ sẹ́ẹ̀ ń gbọ́ dọ́dọ̀ balẹ̀.